Hello, hello, hello. Mo kí wa o. Mo kí wa o. Ẹ káàbọ̀ o. Babalọ́lá Kútẹ̀dó, Ìyábọ̀ Oyèbẹ̀tọ̀, Mọ́ládé Ọ̀gbàrà, Ganiyat Ọmọládé, mo kí yín o. Ẹ jọ̀ọ́ ẹ máa dá mi darapọ̀ ní orí Ysdm Global TV. Ẹ jọ̀ọ́ mo fẹ́ divert àwọn èèyàn láti orí platform Dárakowé wá sí orí Ysdm Global TV. Tá bá ti wá wà ńbẹ̀ má lè pati kowé á kó àwa Ysdm. Ní pẹ́ rárá, ó pẹ́ jù títí 1 hour àti ṣetán. Àwọn important information àti oríṣiríṣi nǹkan tí ẹ fẹ́ mọ̀ òun náà la ní ká wá sọ. Well, thank you for inviting me to come. Thank you very much, Prof. Well, very quick. Okay. When the incident on April 13 occurred... Àwọn ọ̀gá mi ti wà ń bí ẹ jẹ́ n gbé wọn wọlé. Yes, so... Wow. Mo fi yẹn kó wájú mọ́. Àwọn ọ̀gá méjèèjì tí mi ilé tó bàtà wọn bọ́, àwọn ni mo gbé wálé ní o lórí Ysdm gbogbo lé, ó yá ẹ máa bá mi tẹ lọ́ọ̀fù fún wọn. Ysdm vice chairman àwọn lẹ̀ ń wò yẹn, Ysdm honourable secretary àwọn lẹ̀ ń wò yẹn. A máa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lénìí o, ẹ má miss show yìí o, ẹ má miss ẹ̀. Mo kí yín, ẹ káàbọ̀. Kí àwọn èèyàn fi darapọ̀ mọ́ wa, ẹ já máa gbọ́ ọ̀rọ̀ bàbá wa Professor Banji tí wọ́n lọ represent wa gẹ́gẹ́ bí bàbá àgbàlagbà àti ọmọkọ original tó jẹ́ ní Arise. Oh, I cannot love baba less. Ẹ máa gbọ́ bí ọ̀rọ̀ ṣe ń jáde. Ẹ bá wa pín ètò yìí o, ẹ jọ̀ọ́. Ẹ wo ẹ fi yẹn lẹ. Ẹ súnmọ́ wájú. People don't seem to recognize that. There is a law. The United Nations Declaration of the Rights of Indigenous Peoples permits every nation that wants to separate from the country that they belong to now to do so. But you have to do it peacefully. That's a provision. You cannot say because you want self-determination for your nation out of a country, you want to destabilize the country, you want to break down the peace of the country, you want to attack the laws of the country. No, that's not allowed. The movement that I lead is an intellectually sophisticated movement. Yes. Disciplined. Yes. And no member, not a single person in the entire movement, and we are in the millions all over the world. Yes. We are in the millions. Not a single one of us will do what Mrs. Abiola did, what Onitiri did. Not a single one of us. She and her people were entirely on their own. They are not part of us, and we are not part of them in any way. Our struggle for self-determination has been pursued peacefully. Invite your friends and loved ones. That's roughly 5 years now, slightly under 5 years, and we have no record of violence. In the year 2021, in the middle of 2021, we launched a number of rallies, public rallies. Okay, torí àwòránjọ́ Musolókun, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò. Kí a tó wá bẹ̀rẹ̀ ètò náà, ẹ jẹ́ ká ṣe bí ó ṣe yẹ ká ṣe torí orí Ysdm la wà, kì í ṣe orí Yèyé Dárakowé tí a ti lè ṣe bó ṣe wù wá. So, Èkìtì ni mo ti wá.
Ọmọ Yorùbá dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, àwa ni. Mo kíwa a káàbọ̀ sórí ètò lénìí. Inú mi dùn, ayọ̀ mi kún torí mo rí àwọn ẹni bí ẹni, ènìyàn bí ènìyàn, àwọn bàbá mi tí wọ́n mú tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá nation mo máa ń sọ fún wọn pé ẹ máa sùn díẹ̀díẹ̀, ẹ máa sùn o, àti iṣẹ́ àti torí 24 hours báyìí secretary àti vice chairman orí from one meeting to the other ni mi ìrírú ẹ̀ rí. Màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ vice chairman. Fún ọ̀pọ̀lọpọ̀ tí a ò bá tí dojú wọn mọ̀, tí a ò sì tí mọ̀ wọn dáadáa, Ọ̀túnba Ọlá Adémọ́lá ni wọ́n wà pẹ̀lú wa níbí. Àwọn ni Ysdm vice chairman wa. Òdú ni wọ́n kì í ṣàìmọ̀fólóko láti ìgbà tí wọ́n dẹ̀ ti become vice chairman. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà tí mo lè fọwọ́ sọ̀yà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá fún yín. Bàbá, ẹ káàbọ̀ sí orí ètò lónìí. You are welcome, sir. Ṣé yèé dára? Mo kí mo yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá. Ẹ ṣé gan, mo kí mo dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Mo kí gbogbo wa tá a wà ní ibi ìjíròrò yìí. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kẹ́yìn ìyá wa, mo kẹ́yìn bàbá wa. Wípé gbogbo nǹkan tá à ń fẹ́, tá à ń béèrè fún, Ọlọ́run Olódùmarè á jẹ́ kí gbogbo ẹ̀ tó wà lọ́wọ́. Orúkọ tèmi ni Ọlá Adémọ́lá lẹ́ẹ̀kan. Ẹ ṣé. Ẹ ṣé gan ni, you are welcome, sir. Ẹ̀yin tèmi, bàbá mi Jímọ̀ Adé Ayọ̀mí, Fatai Mọ́tájò, Festus Adémákinwá, Ọlárẹ̀wájú Khalid, gbogbo wa, màámi Margaret Adébíyì, my beautiful mommy Bísọ́lá Ọládélé, àwọn èèyàn wa ní kẹ́ máa bá mi kí, àwọn Ọ̀túnba vice chairman wa ẹ bá mi kí wọn, ẹ máa bá mi kí wọn, ẹ káàbọ̀ sórí ètò. Mo fẹ́ lọ sí ọ̀dọ̀ honourable secretary, Ysdm secretary tó ń ṣe gudugudu méje àti yá mẹ́fà láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lóru. Bó bá ṣe pé Ọ̀túnba Adémọ́lá bọ́n bá ṣe ń jẹ́ ẹ níbí, bó bá ti ń pe secretary náà máa jẹ́ ẹ ní lẹ́ẹ̀kejì at any time any day. Bàbá mi, ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ni sá. You are welcome, sir. Mo kí yín rè dára, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin ló yẹ ká dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ fún iṣẹ́ akitiyan tẹ́ ń ṣe. A dúpẹ́ àparò yín. Sáré pé tójú tìyẹ ló fi ríran. A dúpẹ́ fún àkíyèsí tẹ́ ẹ̀ ń pe gbogbo wa sí. Láìsí ẹ̀yin kò sáwà. A dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ní sí orílẹ̀-èdè Yorùbá. Mo sì kí gbogbo àwọn olólùfẹ́ yín àti gbogbo èèyàn tó darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. Mo kí àwọn aṣáájú mi bẹ̀rẹ̀ látòrí Ọ̀túnba tó jẹ́ igbákejì alága àti bàbá wa Akíntóyè níbikíbi tó kẹwàá, àjíǹde arámọjẹ yín àti gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Odò àgbèwà kò ní bí ọ̀dàlẹ̀. Ẹ ṣé. You are welcome, sir. Ẹ ṣé gan ni. Màá wá lọ sọ́dọ̀ màámi Ọdún làwọn náà, wọn kì í ṣàìmọ̀fólóko wa. Ẹ ti mọ̀ wọ́n bẹ ní mowó Ysdm media. Bẹ́ẹ̀ ni ẹ ti mọ̀ àwọn màmá mi méjèèjì. Màámi kejì along the line torí wọ́n wà lẹ́nu iṣẹ́, wọ́n á darapọ̀ mọ́ wa tí a bá ṣì wà lórí ètò. Ṣùgbọ́n my beautiful mommy Princess Adéọ̀kín, mo kí yín màámi, a kú gbogbo ìgbà, a kú iṣẹ́, ẹ káàbọ̀ sórí ètò lénìí. Ẹ ṣeun mà yèyé dára, ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà yín. Ọlọ́run máa dúró tì yín, ẹ kú fẹ́ ilẹ̀ Yorùbá. Àdé máa rí yín bá ní gbogbo ìgbà lágbára Ọlọ́run. Mo kí àwọn vice chairman wa, vice president wa, ẹ ṣeun Ọ̀túnba, ẹ kú gbogbo ìgbà yín, ẹ kú dìde, ẹ dẹ̀ kú gbogbo akitiyan yín náà. Mo dẹ̀ kí honourable secretary wa Ysdm, ẹ ṣeun sà, ẹ kú dìde, ẹ kú ìgbìyànjú, Ọlọ́run á kún gbogbo yín lọ́wọ́ sà, ẹ ṣeun sà, yèyé dára, ẹ ṣeun mà.
You are welcome. So, mo wá fi àsìkò yìí kí gbogbo wa káàbọ̀ sórí ètò lénìí o. Mo kí ẹ̀yin ìyáláyà mi tí ń bẹ lórí ètò. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin baba ńlá kú baba dára pátápátá nílé lóko lẹ́yìn òdì mi ò lólódì kankan. Ẹ káàbọ̀ sí orí ètò tèmi. Ètò yìí kó ba lè dùn kí gbogbo ó kàn sí. Tí ẹ bá ní sọ pé mo parọ́, situation tá wà nísìnyí ọ̀pọ̀lọpọ̀ ìjì ló ṣáà ń ja Yorùbá Nation Movement. Ẹ wá gbọ́ o, ṣé mo wí pé nǹkan tó bá da láyé ó ní gbogbo èèyàn máa ń fẹ́ tàpù ńbẹ̀, wọ́n á fẹ́ belong, wọ́n á fẹ́ mú nǹkan lára ẹ̀. Ẹ mọ̀ wípé igi ọsàn, gbogbo igi tó bá tiẹ̀ ti wà láyé tó bá ti ń sèso ore, tó bá ti tó àsìkò àti máa jẹ́ pé èso yẹn ṣe jíjẹ, kí làwọn ọmọ aráyé máa ń ṣe sí? Wọ́n á máa lẹ̀ lóko ipò, wọ́n á lẹ̀ nígi ìgbà, wọ́n fẹ́ ré fúrúùtù tó wà lórí ẹ̀ fún àǹfààní ara wọn. Bí mo ṣe fẹ́ kó rí Yorùbá Nation lénìí nìyẹn. Mo fẹ́ kó mọ̀ wípé àwọn àdójúkọ tí gbogbo wa ń rí àkàndédé máa rí nítorí wọ́n mọ̀ wípé ohun tí ìwọ àtèmi gbé dání genuity ni. Gbàgbé side saying pé Yorùbá Nation ti kú, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá Akíntóyè ti dàgbà jù, I need the younger person. Bàbá Akíntóyè ò ṣe dáadáa, bàbá Akíntóyè ń tàn wá ní igbá kan, àwo kan, ìkíní kan, gbogbo ìyẹn àwáwí lásán ni. Ohun tí wọ́n fẹ́ gangan ni wípé wọ́n fẹ́ máa jẹ́ Yorùbá Nation. Ṣé ìyẹn ò tó kí ìwọ àtèmi tí Yorùbá Nation yẹn ò wá jọ lójú ká wá pakuru mọ́ iṣẹ́ ọwọ́ wa, ká túbọ̀ máa ṣe kí ni, ká máa roko mọ́ ìdí ẹ̀ dáadáa wípé a ò ní rí àwọn oríṣiríṣi èèyàn left right center níwájú lẹ́yìn. Bàbá lárọ́ ni o, àyàfi tí movement yóò bá jẹ́ ní ìmọ̀. Ṣùgbọ́n tó bá ti ń rí gbogbo àwọn èèyàn tí wọ́n ń fẹ́ ṣàfẹ́ dúró, tó bá ti rí organisation kan tó ṣẹ̀ṣẹ̀ dìde ní Nàìjíríà, bọ́n sì ń kóra wọn jọ, wọn tẹ̀ tí ì ṣara wọn jọ, wàá máa gbọ́ kò sí Yorùbá Nation mọ́, Yorùbá Nation ti kú, bàbá Akíntóyè ń tàn yín ni. Wàá ti mọ̀ wípé wọ́n ti wà up to something nìyẹn, wọ́n fẹ́ wá tap nínú iṣẹ́ ọwọ́ yín ni. Àwa ò sì ní gbà kí wọ́n ba iṣẹ́ ọwọ́ ìwọ àtèmi jẹ́. Àwa àti ìwọ la jọ máa dúró lórí nǹkan tá dúró lé lórí, láti fún bàbá wa Professor Banji Akíntóyè ní support, láti fún Chief Sunday Adéyẹmọ àti gbogbo àgbààgbà tó ṣe pàtàkì tó ń gbé ìrìn àjò yìí dání, táwa ọmọ tá à ń tẹ̀lé wọn lẹ́yìn, láti fọwọ́ kún pẹ̀lú wọn fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe, kí wọ́n má bàa bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí àkáàbọ̀ sórí ètò lénìí, kí ètò yìí kó lè dùn kí gbọ́gbọ́ kọ́ sí. Mo fi àsìkò yìí rọ gbogbo wa tá wà ní orí ètò, yálà láti ọ̀dọ̀ Dárakowé ni àbí orí Facebook wa, ẹ bá mi darapọ̀ mọ́ Ysdm Global TV. Ẹ lọ máa bá mi subscribe sí orí Ysdm Global TV ní orí YouTube. A nídìí yín bẹ́ẹ̀, a nídìí yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a nídìí yín. On a good day tá bá fẹ́ stream bẹ́ẹ̀ kò yẹ kí n máa stream lọ́dọ̀ ti tèmi, but nítorí ọ̀pọ̀lọpọ̀ wa kì í wá sí orí Ysdm Global TV. A dẹ̀ ti gbé ètò kalẹ̀ tó yẹ pé ó kéré jù ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀ẹ̀mejì láàrin ọ̀sẹ̀ a máa run program lọ́lọ́kan-ò-jọ̀kan ní orí Ysdm Global TV. A ó máa gbé oníkálukú wa wá níkọ̀ọ̀kan, ẹ sì máa gbọ́ oríṣiríṣi nǹkan tẹ́ fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ Ysdm. Ẹ ṣeun gan ni. So ẹ má gbàgbé bá wa subscribe, ẹ dẹ̀ bá wa pín ètò yìí síta, gbogbo ibikíbi tó bá ti wò wá máa bá wa share síta, bá wa share síta. Ẹ dẹ̀ jẹ́ kí kọ́mẹ̀ntì yìí kó máa lọ dáadáa. Ẹ má wá bá mi fi love àti like, ẹ má fi jẹ àwọn àlejò wa níyà o. Ẹ bá wa jẹ́ kó rí wọn wú, kára wọn yá, kọ́ mọ̀ wípé yes, ẹ̀yin lẹ ń pè fún wọn pé ẹ fẹ́ mọ this, ẹ fẹ́ gbọ́ that. Àwọn náà dẹ̀ ti wá fi iṣẹ́ sílẹ̀, wọ́n wá fi àyè sílẹ̀, wọ́n wá bá wa nísìn. Ẹ jẹ́ káwa náà ká fún wọn ní support kó lè máa yá wọn lára, torí ọjọ́ mi tẹ́ bá tún ní kí n gbé wọn wá torí ìdí kan àbí míì. Ẹ ṣeun gan ni. Mo kí gbogbo wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ibi tí mo ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí leléyìí nípa interview tí bàbá wa Akíntóyè tí wọ́n grant ní Arise. So fídíò yẹn gùn díẹ̀, ṣùgbọ́n àwọn ibì kan wà tí bàbá sọ̀rọ̀ dé tí mo fẹ́ kí gbogbo wa gbọ́. Ibẹ̀ láti máa mú question àkọ́kọ́ fún vice chairman wa. Ẹ ṣeun gan ni, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ideological movement that you lead and a splinter group called Òmìnira Yoruba. What is the difference between the bigger ideological movement that you lead and, the one led by Mrs. Modupe Onichiri Abiola? Will it just be that the difference is just method? Isn't the idea the same? Well, they are not the same. We started a movement for the liberation of the Yoruba nation from Nigeria under existing laws of the international community. People don't seem to recognize that.
There is a law. The United Nations Declaration of the Rights of Indigenous Peoples permits every nation that wants to separate from the country that they belong to now to do so. But you have to do it peacefully. That's the provision. You cannot say because you want self-determination for your nation out of a country, you want to destabilize the country, you want to break down the peace of the country, you want to attack the laws of the country. No, that's not allowed. The movement that I lead is an intellectually sophisticated movement, disciplined, and no member, not a single person in the entire movement, and we are in the millions all over the world. We are in the millions. Not a single Mrs. Abiola did. What Onitiri did. Not a single one of us. She and her people were entirely on their own. They are not part of us and we are not part of them in any way. Our struggle for self-determination has been pursued peacefully. We started in 2019 and this is 2024. That's roughly 5 years now, slightly under 5 years. And we have no record of violence. In the year 2021, in the middle of 2021, we launched a number of rallies, public rallies. The first one was in Ibadan. Now, kí ọ̀rọ̀ yẹn ká tó máa play ẹ̀ kó tẹ̀síwájú. Màámi ọmọ Oòduà, ẹ káàbọ̀ sí orí ètò mà. Thank you for your dedication, ma. Thank you for the sacrifices. Torí pé ẹ wà níbi iṣẹ́, ẹ ṣé mà. So, my honourable vice chairman, sir. Nínú interview tí Professor Banji, Daddy wa the oracle himself, tí wọ́n grant ní Arise. Òun náà la dẹ̀ tún gbọ́ níbí. Wọ́n ní abẹ́ òfin gbogbo àgbáyé tí Nigeria government táwọn náà jẹ́ ìkan lára àwọn tó sáyìn wípé right wa ni láti call fún òmìnira ìdádúró ilẹ̀ Yorùbá ní inú Nàìjíríà. Ǹjẹ́ lóòótọ́ ni sir vice chairman? Ṣé right wa ni lóòtítọ́? Bẹ́ẹ̀ ni, ṣé ìyá wa yìí dára? Nǹkan tó hàn gbàgàdà ni tí a bá dẹ̀ wo inú ìwé tí ó ti fi àfilọ́lẹ̀ nínú United Nations Right of Individual Declaration àti fún àwọn èèyàn tó bá jẹ́ ẹ̀yà kan náà pé bóyá pé kìíní. So the laws already have a right for self-determination, and also to state no further, African Charter of Human and People's Rights. Yeah, it's also there. Yeah, on the no, and I took it. I mean, to get the president wa to get Nigeria to get Olori. I forward, and they even took it to the National Assembly. It was passed and everything taken. So it's just something that has been there. And also the Nigeria, court in Nigeria has also made the statement that fighting for self-determination is not unlawful. It's not a crime. So and what you man twisting about when you man shake àlàyé ọ̀rọ̀ tó ti yé àwọn èèyàn provided tí ò bá ṣe ní ọ̀nà tó rú òfin tọrọ mi yé yín tí ò bá ṣe ní pé jàgídíjàgan ká máa gbé ogun ká máa lọ bà nǹkan jẹ́ àbí ká máa so peacefully and under our national leader tó jẹ́ bàbá wa Professor Banji Akintoye they've been saying it gbogbo wa tá a jẹ́ pé ìgbìmọ̀ àjọ jàǹgbara tá à ń jà fún orílẹ̀-èdè Yorùbá gbogbo wa la mọ̀ yẹn and gbogbo ẹjọ́ dẹ̀ jẹ́ pé a wà ní under bàbá wa tó jẹ́ pé tó ń ṣe alànà wa tó ń ṣe the leader the national leader the Yoruba leader for the Ysdm and everybody. So gbogbo wa la mọ̀ yẹn pé à ń ṣe jàdújà kan à kì í fàjọ̀gbọ́n à kì í but we are doing it according but it's intellectually and to be able to make sure pé gbogbo ọ̀nà tí òfin bá gbà wá láti fi gbé ìgbésẹ̀ everything gbogbo ẹ̀ náà ni à ń tẹ̀lé
ẹ̀dẹ̀ lè gbọ́ pé bóyá láti ìgbà yẹn 2019 yẹn bóyá ìjà kan làwọn Yorùbá tó ń jà fún ìjàngbara Yorùbá wa àbí kékeré ní pẹ̀lú bàbá wa náà tó jẹ́ pé olóyè gbogbo wa. So we all know what we are doing, and we're doing it according to the law, and we're trying to express ourselves láti fi jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó tó gẹ́ àṣọrọ̀ mi yẹ yín. So those are the things. ẹ ṣe ìdára. So I need láti jẹ́ káwọn èèyàn mọ̀ the difference yẹn. There's a fine line, a fine print there tó yẹ pé I need láti cross. So and that's what we're working on. ẹ ṣe gan ni sir. Now my next question sí ìbéèrè mi kejì lọ sí ọ̀dọ̀ honourable secretary wa. Gẹ́gẹ́ bí vice chairman ṣe sọ nísìn, wọ́n ní right wa ni gẹ́gẹ́ bí bàbá wa Professor Banji Akintoye ṣe sọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù pé ẹ̀yin èèyàn wa rí kọ́mẹ̀ntì yín mọ́ o, ẹ jẹ́ ká rí kọ́mẹ̀ntì kó má dàbẹ́ ni pé àwa nìkan la wà lórí show. Ẹ mọ̀ pé mi máa ń like pé ká máa comment. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ó ṣe pàtàkì, ẹ bá wa máa tap, ẹ bá wa comment, ẹ bá wa share, ẹ ṣe gan ni, so that kò ní wà boring sí wa. Lótìtọ́ láti gbọ́ wípé lábẹ́ òfin gbogbo àgbáyé wípé à ń dìde fún ìjàgbara ìdádúró orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Lábẹ́ òfin gbogbo àgbáyé wọ́n ní ẹ̀tọ́ wa ni, ṣé right wa ni bá ṣe ń díje fún òmìnira pé a fẹ́ dá dúró fún ọmọ ilẹ̀ Yorùbá. Bàbá mi secretary, ṣé lé abẹ́ òfin right wa ni sà, ṣé ẹ̀tọ́ wa ni? ẹ ṣé mo dúpẹ́. Lẹ́ẹ̀kan sí mo kí yín yẹ dára fún pé a pè yín ẹ jẹ́ wa àti iṣẹ́ tẹ́ tí ń ṣe káwọn tẹ̀ tó darapọ̀ mọ́ ìjàngbara orílẹ̀-èdè Yorùbá yìí. Mo láti àjẹ́ pé gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ apápátá gbogbo yín lẹ ní ipa tẹ́ kó ní ti dáradára fún àwọn kan tá darapọ̀ mọ́ ìrìn àjò yìí. Tí kò bá dá wa lójú pé kì í ṣe ohun tó tọ́, irú àwa ò ní darapọ̀ mọ́. Ní àtijọ́ Yorùbá ṣe fẹ́ padà sí ibi la ṣe fẹ́ padà sórí ìrìn wa, a fẹ́ padà sáàyè ara wa ká dá dúró. Yorùbá ti jẹ́ orílẹ̀-èdè kí àwọn òyìnbó aláwọ̀ funfun kan tó dé. Wọ́n ṣe léè tó tẹ́ àwọn lọ́rùn, tó rọ̀ wọ́n lọ́rùn láti kó orílẹ̀-èdè aláwọ̀ dúdú gbogbo kọ́ńtínẹ̀ǹtì wa ní ìgbèkùn, kán sì mú wa lẹ́rú, mú wọn lẹ́rú. Abúlé mímọ yẹ tí ó múvì kan abúlé mú wọn lẹ́rú. Ó rọ̀ wọ́n lọ́rùn láti ṣe bẹ́ẹ̀. Even nígbà yẹn gan náà wọ́n yìí make sure pé àwọn ń lo àwọn èèyàn wa tó jẹ́ bí adarí, àwọn olùdarí wa láti gba ìfẹ́ wọn pé àfọwọ́sí nǹkan báyìí àbí àfọwọ́sí. Mo fẹ́ fi dá gbogbo ọmọ Yorùbá lójú káàkiri àgbáláyé, pàápàá jùlọ àwa tá a wà ní orílẹ̀-èdè Yorùbá tó wà nínú Nàìjíríà yẹn. Nítorí pé ẹ̀tàn pọ̀ ní ayé, ẹ má jẹ́ kí àwọn èèyàn kó fi júùjú bọ̀ wá lójúmọ́. Ojú ti là, ayé ti tẹ́. Ohun tí gbogbo wa lè rí ni, gbogbo yín lẹ ní fóònù, gbogbo yín ní Google lẹ ní access sí website. Kò sí nǹkan tó lu òfin tó jọpọ̀ mọ́ ìrúfin nínú nǹkan tí àwa ń tẹ̀lé. Àwọn bàbá wa tí wọ́n ṣíwájú wa, Professor Emeritus tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn, bàbá Akíntóyè, àwọn bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho, ìlànà òfin tó tọ́ lábẹ́ òfin ni irú àwa ń tẹ̀lé lẹ́yìn, àti àwọn tó jù wá lọ́tọ̀ ti wà nínú struggle before now. Gbogbo wa la lórúkọ. Bàbá tí máa ń sọ fún mi pé orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ náà máa ń sọ. Pé ọmọ tá a bí ń lé rere kì í hùwà jàǹdùkú. So irú àwa ẹ̀ ò ní dáwọ́ sí nǹkan tó jẹ́ ìrúfin. Àwa iṣẹ́ ọ̀daràn ló fà tó yẹ pé gbogbo wa lè gbé ojú wa síta, àforúkọ wa tì. Èmi Abíọ́dún Òjó, ọmọ ilé ẹ̀jẹ̀mú Ìsáwọ́, ọmọ Isaac Fọlọ́runṣọ́ Òjó ni mo ṣe gbójú tèmi síta. If I was doing anything illegal, I would not be bold and proud of what I'm doing. Ṣùgbọ́n ó yẹ kẹ́ mọ̀ pé téèyàn bá ń ṣe dáadáa, initially there will be challenges and problems. Àwọn èèyàn lè má fẹ́ associate mọ́, wọ́n á fẹ́ máa sá fún irú ẹni bẹ́ẹ̀. But nígbẹ̀yìn òtítọ́, àwọn bàbá wa máa ń pa lórí pé òtítọ́ ló máa ń lékè irọ́.
one thing I want to assure us sọ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà tájọ́ ọmọ Yorùbá àti àwọn tí kìí ṣọmọ Yorùbá tó wà ní Nàìjíríà yẹn àti ìjọba Nàìjíríà bó tilẹ̀ jẹ́ pé bàbá wa náà ọmọ Yorùbá ló jẹ́ aláṣẹ wọn ni pé òtítọ́ tẹ́ rí yẹn kì í lọ kì í kú kò lè kú òtítọ́ ló sì máa ń borí ayé òtítọ́ pé Yorùbá nation orílẹ̀-èdè ni wá pé a ó sì lọ lábẹ́ ẹ̀tọ́ òfin ó ti wáyé ná kò lè kú ẹ ò lè pa. The actors can change. You know, the actors on the stage can change, but this drama will come to realization. There's no way you can stop it. So, this is not illegal. Otherwise, tó bá wà illegal, Nigeria lè ní wọ́n ní right láti file lawsuits against some of us àwọn tó ní wà ní diaspora. In every country of the diaspora, where there is laws, you can get us arrested, you can get us prosecuted, you can get us but we are not asking for anything that is illegal. But àwọn olóṣèlú wa wọ́n ti ń jayọ̀ nínú ìbàjẹ́ wọ́n make sure pé wọ́n destroy education àwọn èèyàn so àwọn èèyàn ò ní ìmọ̀ Bíbélì tèmi sọ fún mi pé ó ní àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. They destroy the education in Nigeria so that people will not have their rights to think. Your right to self-determination ẹlẹ́mẹ̀ṣí dòdò ni ẹ ò lè fipá fẹ́ ṣe lómi mu nǹkan tí self-determination sọ nìyẹn pé tá ò bá lọ́wọ́ sí pé a fẹ́ momi ẹ ò lè force wa momi a sọ pé we are no longer interested in being part of Nigeria. It is all well and done. Let us negotiate. Gẹ́gẹ́ bí ọmọlúwàbí, gẹ́gẹ́ bí ìjọba tí kì í ṣe ìjọba tí orí rẹ̀ pé ni pé ẹ jẹ́ ká jọ jókòó nítùbínùbí láìsí ìjà láìsí ẹ̀ta. Let us negotiate these things and let us kólúkàkù kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ kólúkàkù gbalẹ̀ bàbá ẹ̀ lọ. It's not illegal. Kì í ṣe ìwà tó rúfin rárá kò rújú kò sí àwọn tó bá fẹ́ da confusion sínú ẹ̀ nítorí ìmọ̀ àtàrà wọn tàbí ọpẹ́ ẹ̀fún tí wọ́n jẹ́ ní ká yanjú ẹ̀ka yànnà náà àwa iṣẹ́ àwọn onítìrí ńgbà tó kọ́kọ́ wá òun náà wá under the pretext ni ẹ mọ̀ èèyàn kì í gbọ́ tán kájọ rìn káwọ̀ kárìn àpọ̀ ẹ mọ̀ ní Yorùbá ní pé àfikúnpinnu ni ìwọ ṣe fẹ́ wọ́ but gbogbo yín lẹ ti mọ̀ pé tipẹ́tipẹ́ làwọn bàbá wa ti ń wọ̀ ọ̀nà pé ọmọ mi wá ń bì ọ̀nà ikọ́ la fẹ́ tọ̀ àwa iṣẹ́ oníjàǹdùkú báyìí kọ́ la fẹ́ rìn báyìí ló yẹ ká rìn bàtà àkọ́kọ́ sì ti rí pé eléyìí ò mọ nǹkan tó ń ṣe jàǹdùkú eléyìí ó dà pé wọ́n ràn wá ni ọkàn mi sọ pé wọ́n ràn wá ni tọ́wọ́ rí tí ìbá ṣe pé ìjọba Nàìjíríà ràn wá ṣé kò yẹ kó ti arrest ẹ̀. Àbí. All this while this an illegal behaviour this should have been arrested. Gbogbo eléyìí tó lọ wọlé ẹ̀ níbàdàn tó wọlé kan bàdàn èmi rò pé wọ́n play drama ṣì ni bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho kí ni nǹkan tó sọ kí ni nǹkan tó ṣe lábẹ́ òfin there was no violence there was no trouble he never threatened anyone no weapons involved. Look at what they did to him. Look at his house. Look at what they did to Sunday Adéyẹmọ Ìgbòho. But now look at Onítìrí wọ́n hide káàkiri nsìn wọ́n á lọ balẹ̀ kan jẹ́ káwọn sọ pé wọ́n wà irọ́ náà ń pa. Don't fool the world. I think Nigeria government is in collusion with Modupe Onítìrí. Who is a criminal at this point, and we should speak out what is truth. But that's not leaving aside the fact that the Nigerian government has already been called to challenge now. Let us negotiate our peaceful exit from Nigeria. We are no longer interested, and this fact is not going to die away. This truth will stay and will be alive. Ẹ ṣé gan ni sà mo dúpẹ́ lọ́wọ́ yín Juliana Oyelade question yín yẹn mo like ẹ gan o a sì máa béèrè kí a tó wá béèrè yẹn máa ń lọ sí ọ̀dọ̀ màmá mi Princess Adeokin fún question tí wọ́n ní fún vice chairman àti secretary but before then ẹ̀yin èèyàn mi ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ dẹ́rù bà yín lábẹ́ òfin àgbáyé gbogbo àgbáyé ohun tí ìwọ àtẹ̀mí gbé dání Yorùbá Nation Movement right wa ni o President Bola Ahmed Tinubu ò ní right lábẹ́ òfin kankan torí òfin àgbáyé tá à ń sọ yìí Nàìjíríà jẹ́ ìkan lára àwọn signatory tí wọ́n sign wípé any country tí ìyà bá ti pọ̀ jù tí oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà bá ṣẹlẹ̀ wọ́n lè béèrè fún ìyapa Nàìjíríà sign. ẹ má bínú ẹjọ́ níbi 20 years ago President Bola Ahmed Tinubu lónìí then who was not a president then about 20 years ago àwọn gan náà ti sọ when Yoruba should not be part of Nigeria. Yeah. So the father is a president today
does not negate the fact that he was convinced. He has a conviction then that Yoruba should not belong in Nigeria. That nothing changed today to us. You're welcome, sir. So bí a ṣe ń sọ wípé nǹkan tí a gbé dání gbogbo ohunkóhun tó bá wù kó dàbẹ̀ ni wípé ìjì tó ń ja movement má jẹ́ kéèyàn kọ́kọ́ kó ìrẹ̀wẹ̀sì sí ẹ lọ́kàn. President Bola Ahmed Tinubu ò lè stop movement torí right wa ni, ṣùgbọ́n tí a ò bá ti fi jàgídíjàgan kan gẹ́gẹ́ bí àwọn bàbá mi méjèèjì ṣàlàyé láti 2019 tá ti bẹ̀rẹ̀ títí dìsìn kò síbi tá ti ṣe rally tí Chief Sunday Adéyẹmọ tán lead rally yẹn ní Nàìjíríà tí ayé ò gbọ́ tí ọ̀run ò mọ̀. Kò dẹ̀ sí èèyàn kan tó máa sọ wípé abẹ́rẹ́ òun ó jùnù àbí òun ṣèṣe òun land hospital, no. So peacefully pẹ̀lú ọgbọ́n ní under leadership bàbá tí wọ́n ṣe sọ pé ká máa ṣe òun ni a ṣe é ṣe. So má bẹ̀rù má fòyà, nǹkan rẹ́kọ̀ kì í gbà kan ṣòun. Kò sí nǹkan tó bá máa wà successful at the end tí ò kì í ní serious prices láti pay. Mo fẹ́ kó máa rí gbogbo nǹkan tá a bá ń ṣe wípé a ní láti pay price. Ìyẹn la fi máa mọ̀ pé yes, ìrìn àjò yìí kò rọrùn ṣùgbọ́n Ọlọ́run á mú wa délẹ̀ lérí. Màámi Princess Adeokin, to you ma, question tẹni fún Vice Chairman. Ọ̀rọ̀ Yèyé Dára, ẹ ṣeun gan mà. Ẹ kò jókòó sá o. Lórí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ recently, because a ṣì ń bá tó pẹ̀lú ti Onítìrí lọ́wọ́ ní ti ọ̀rọ̀ àwọn Miyetti Allah treaty to come up. So mo ní àwọn question kan tí mo fẹ́ béèrè pé now wọ́n sọ̀rọ̀ nípa àwọn treaty between the Miyetti Allah pẹ̀lú àwa Yoruba farmers, and to what nǹkan tá à ń gbọ́ tá dẹ̀ ń rí ni wípé wọ́n kàn come up with it ni, kò sí public opinion, a rí anything pertaining to àwọn farmers, àwọn local farmers wa wípé ṣọ́ wà involved àbí wọ́n ní association tẹ́pẹ́ àwọn gan wá fi lè ní say nínú ọ̀rọ̀ treaty tí wọ́n lọ sign yìí. But to our best, to the knowledge of mine and to other people, ń takọ̀rí ni wípé wọ́n bring about wípé wọ́n fẹ́ sign treaty. Àdẹ̀rẹ̀ àwọn big guns bí the likes of Ladoja, former governor Ọ̀yọ́ state ń bẹ̀. And nǹkan tí wọ́n fẹ́ bèrè ni pé number one, ṣé àwọn local farmers wa ṣé wọ́n involved? Ṣé àwọn the real one tó jẹ́ grassroots farmers tẹ́pẹ́ àwọn gangan ní àtàkì àwọn Fúlàní ló ń affect, ló ń disturb, ló ń ba oko wọn jẹ́, ṣé àwọn fúnra wọn wà involved? And again, nígbà tó tẹ̀ tí wá end up pé wọ́n fẹ́ wá ṣerú nǹkan báyìí, kí ni provisions? Ṣé wọ́n mọ, ṣé àwọn local farmers wa gan, ṣé wọ́n mọ what the treaty is all about? Kó tó di pé wọ́n máa sign ẹ̀, kó tó di pé wọ́n fẹ́ ṣe treaty yẹn, náà wọ́n dẹ̀ ti wá ṣe treaty. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ sí àwa ọmọ Yorùbá, especially àwọn farmers wa, because ìbẹ̀rùbojo yìí ṣì wà. Àná fún nǹkan tó ṣẹlẹ̀ yìí nsìn, ó máa fún wọn ní more strength àwọn Fúlàní láti máa wọ ilẹ̀ wa, láti máa wọ oko wa anyhow. So with the way bí nǹkan ṣe wá rí sí àwa tàdé wá pẹ́ra wa ní Yorùbá nation, because mo rántí nígbà kan tí ọ̀rọ̀ waterways tí nígbà ayé Buhari ex-president wa tí wọ́n fẹ́ bring tó fẹ́ promulgate law pé gbogbo waterways wa ní Nàìjíríà kí wọ́n wà lọ́ndà federal government. Àwọn èèyàn ké gbàjarè ipa tí àwa Yorùbá nation ń kó lórí ọ̀rọ̀ yẹn kí kinní yẹn má bàa come into law. Ó wà very, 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 in fact, very high. So now this is another thing. It's just unfortunate pé wọn ò gbé public opinion about it, and the treaty has been signed. Yes, sir. Mo fẹ́ bèrè wípé how can we go about it? Báwo la ṣe fẹ́ ṣọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí kò ní nípa, because nísìnyí Tinubu ló wà ńbẹ̀. Anything could happen tí Tinubu bá kúrò ńbẹ̀ tán, the treaty still stands. Ṣé kò ní affect àwọn ọmọ àwa Yorùbá lẹ́yìn wọ́ ọ̀la? Kí ni ipa tí kíní máa kó, and kí làwa fúnra wa lè ṣe láti fi as in Yorùbá fún group wa fún Yorùbá nation, kí la lè ṣe láti jẹ́ kí kíní yìí kó má ní ipa lára wa, or ṣé wọ́n lè rule out? I don't know. Mo fi ní pé kí n try forward sí yín sà. Ẹ ṣeun sà. Ẹ ṣé ìyá wa, mo kí yín Princess Adeokin, ẹ ṣé fún ìbéèrè yìí. Lákọ̀ọ́kọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní last week, I think last week Thursday, àbí nǹkan ló ṣẹlẹ̀ fún ti last week. Fún ti tàwọn Miyetti Allah pastoral farmers and elders whatever tí wọ́n ní peace treaty agreement. Ó ṣe nǹkan tó ṣe ní láàánú gan,
because kò yé mi and ìdíjà rẹ̀ tó fi ń pàdé tá a fi ń ṣe kínní náà ni táwọn èèyàn dẹ̀ fi ń sọ̀rọ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan because when we're saying that reconciliation peace reconciliation with communal living and with who peace treaty with who clashes with over too much one farmers elders farm clash kankan so clash pẹ̀lú tani lórí ilẹ̀ ebo lórí ilẹ̀ tàná ti ń jà so gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn wa gbọ́dọ̀ fi làákàyè àti ọpọlọ gbé nìyẹn because these are all government propaganda and I want try láti push narrative yẹn pé àwọn èèyàn méjì ń jà o wípé bóyá pé kìíní kan pé at least èèyàn méjì bá ń jà if the two people are having clashes and everything there will be victims in both sides or whatsoever àbí bóyá pé kìíní àbí bóyá pé èèyàn wá sórí ilẹ̀ èèyàn òun fi ẹran jẹ gbogbo nǹkan èrè oko ẹ̀ everything and o tún wá sọ pé and clash it's like wọ́n fi ọgbọ́n láti fi sọ nǹkan tí ò ṣẹlẹ̀. So that is just part of it. These are intruders. These are people that, despite that they say once you're in Nigeria, you can go anywhere and do. That's why we're coming against the open grazing kiriton soton menoka like way back far. I know that one low advantage under the constitution to pay is a fraudulent way in order to take our people away from their land. That is just the legal, simple logic behind it. And àwọn èèyàn wa tó dẹ̀ jẹ́ pé àwọn olóṣèlú wa tó jẹ́ pé kínní nǹkan táwọn máa jẹ náà wà wọ́n dẹ̀ róòtọ́ ọ̀rọ̀ lẹ̀ wọn kọjú sí wípé ó ṣe jẹ́ pé ẹ wá ń fi ẹran jẹ èrè oko àti gbogbo nǹkan tó jẹ́ pé fún títà àwọn èèyàn wa. So in that case èmi ò agree with that and that is something that we need to change in that direction and àwọn dẹ̀ ti ń yí àwọn èèyàn wa náà díẹ̀díẹ̀ sí because nǹkan tó ní wọ́n ṣe láti fi lè pé wọ́n kó àwọn farmer together for peace treaty. It has never been the history of Fulani pé wọ́n máa ń go along with such thing. You understand? So originally the story we are told that àwọn tó wá ń fi nǹkan dá àwọn àgbẹ̀ wa tó ń ṣe kékeré ní pé they are people they are not from please they are not from Nigeria. Later wọ́n say pé okay they are from Chad, they are from Mali or somewhere kékeré. Then now they change the narrative again, and our government are now telling us, okay, fún peace kó lè bá wa ẹ̀ka fún orílẹ̀ pé kìíní so ọ̀rọ̀ yẹn kò bára wọn kò dọ́gba in the sense that pé ẹni tẹ́ ẹ náà mọ̀ náà ń ṣe ẹ̀ tó bá ṣe pé àwọn mìíràn àlàwà ń come out pé for that to be a peaceful something pé a gbọ́dọ̀ yọ̀ǹda ilẹ̀ wa ká ní ìdájọ́ máa gbé ní rẹ̀ pọ̀ so that is like wọn ṣe kìíní yẹn dáadáa. Kò and àwọn tá a dẹ̀ ń sọ nìyẹn ara dídá dẹ̀ kì í ṣe pé a fẹ́ dá wà a fẹ́ wà láyé tiwa because ìgbéyàwó tó pa wá pọ̀ kò ń ṣe nǹkan tó wu èso rere tó jẹ́ pé aláǹfààní àbá ní nǹkan tí jẹ́ pé gbogbo nǹkan tí àwa nílẹ̀tọ̀ ní ti ọmọ Yorùbá kò ń ṣe nǹkan tí tó tọ̀nà tó dẹ̀ tó jẹ́ pé ó fi jẹ́ nǹkan tó fi ń dùn fún wa pé tó ń dùn wá nínú pé à ń rí èrè epo àtúnṣiṣẹ́ gbogbo alámọ̀ pé iṣẹ́ ògbìn iṣẹ́ wa everything so they are disrupting they are doing everything and it's setting us backward. Gbogbo ibi kíní tí bàbá wa Awólọ́wọ̀ ṣe nígbà yẹn ní den nígbà tó ń wà ní western premier kíní everything western region so it's like gbogbo nǹkan tó ń establish ẹni pé northern part of Ọ̀yọ́ ní gbogbo ẹ̀ pọ̀ sí jù gbogbo ẹ̀ tá a bá ń lọ síbi àwọn ọ̀nà míì tó jẹ́ pé òkè tí wọ́n ṣe farm settlement sí gbogbo bẹ̀yẹn sì tẹ́ bá débẹ̀ sí àwọn Fúlàní ti lé àwọn èèyàn wa wọnú gbó wọ́n ti lé wọn kó bẹ̀yẹn wọ́n ti take over bẹ̀yẹn completely. So those are the things wọ́n dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ káàkiri nígbèríko káàkiri nìyẹn táwa lọ sí gbogbo ọ̀nà bíi ọ̀nà òkè kíní Ìbàràpá Àyétẹ́ and Ìgàngán káàkiri lọ sọ́nà òkè báyẹn the Fulani have taken over the place and many other places like that. Àtàwọn different settlement ibi táwọn èèyàn ń gbé tó dàbí ìlú táwọn àwọn bàbá wa tó ń lóko tó ń ní gbogbo ẹ̀ tó ń ṣe pé kíní all this because of this Fulani people tí wọ́n àwọn herdsmen tó ń coming tó ń intrude tó ń ṣe everything. Ẹ̀dẹ̀ tún rí wọn pẹ̀lú AK-47 pẹ̀lú kíní so they will come in as pé one day at the end of the day àwọn bandits yẹn náà they working out they all together they will
wọ́n máa ṣọ́ọ̀tì àwọn èèyàn wọ́n á dà nǹkan gbogbo kọ́tọ́ ìgbẹ́kẹ̀lé wọn èrò oko wọn wọ́n bàjẹ́ wọ́n á dẹ̀ tún pa wọ́n tó èèyàn mélòó ló wá dúró ń bẹ̀ tó gbogbo eléyìí níjọba rí tí wọ́n sọ̀rọ̀ sí tí wọ́n ṣe nǹkan kan now they are just claiming that they are this kind of pikini tó ń ṣe pé for the first time pé tí lady yẹn sọ pé kìíní they are all prepared ẹni tó ń sọ̀rọ̀ ọkọ̀ fún ló ń kà ló ń try láti káwọn èèyàn ó dẹ̀ káwọn èèyàn wá dẹ̀ kí làákàyè wa kó ṣojú gbogbo nǹkan tí wọ́n try láti sọ fún wa the narrative they are trying to push is not the real thing. So and gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti di mọ̀ náà àwọn tó jẹ́ kí victims of this x-man tán wọ́n síbẹ̀ wọ́n jókòó wọ́n wà lára àwọn tó ti tẹ̀sọ̀ àwọn tí tán wọ́n sọ sórí ra àwọn ìpinnu àwọn dùn nígbà kínní is all framed up. You know? So and adẹ̀ ti gbọ́n àti mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ìdí nìyí táwọn afẹ́ kí àní jókòó àní dákẹ́ à máa sọ̀rọ̀ síta káwọn ìpa tí lè bá la àwọn èèyàn wa lóye pé irọ́ ni wọ́n ń pa. So kò dẹ̀ ṣe ń tí ó bá Fúlàní ṣe treaty and everything tí wọ́n hàn náà ìṣòro mi yé yín ara ẹni tó ṣẹlẹ̀ ní it has never been in the history, you know, it has never been in the history of Fulani honoring treaties or agreement or piece of any paper. Then it's just a piece of paper. So those are the things tí a gbọ́dọ̀ mọ̀ pé a gbọ́dọ̀ mọ̀ pé these people ọkọ̀ tó ń tàn wá ọgbọ́n láti fi wọlé síra wa la ló bá dé ti wọlé síra wa la ó ti tán completely nìyẹn. So ìtàn ṣe yẹn ọkọ̀ ń ṣe fúnra ara wọn ni because àwọn ẹni tó ń bá sọ̀rọ̀ tó ń láì kéèyàn kó tó ń bẹ̀ pé àbí ṣe ti gbọ́ ẹ ti gbà you know ó look ó sound stylish and báyìí ṣe wá ti ṣe so low ló jẹ́ káwa Yorùbá báyìí torí kò ta fẹ́ jẹ. Ó rí ṣàdán tẹ bá wo other thing náà tí tún fẹ́ chipping àwọn náà ṣe treaty náà ó ṣẹlẹ̀ ní Jeff Olúmáyí ti kí ló. ẹ̀yà nẹ́tíwọ́ọ̀kì nìyẹn o bóyá wọ́n drive lọ. Network. All right. Thank you. One man went to Mao. Thank you. Ẹ ṣé gan ni wọ́n ní akú ètò. Ẹ ṣeun gan ni. Nẹ́tíwọ́ọ̀kì ọ̀dọ̀ bàbá wa ló dà pé ó hàngì ń bẹ̀ yẹn. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ti hàngì ni. Màámi ọmọ Oòduà. Yes, ma. Ó yẹ ní similar question to this. Torí gbà tí à ń ṣe meeting pẹ̀lú Màámi Princess Adéọ̀kìn ká tó bọ́ sórí ètò. Wà lẹ́nu iṣẹ́ ń gbà yẹn mi ìmọ̀ bóyá ẹ ní something similar question to this ẹ bá mi béèrè lọ́wọ́ secretary wa honourable secretary. ẹ ṣé mo dúpẹ́ yèyé dára ẹ kú jókòó ẹ̀yin bàbá mi àti ìyá mi o. ẹ ṣé ká. dó wọ́n ti mẹ́nu bà nínú question tí mo fẹ́ béèrè ṣùgbọ́n màá sì béèrè question yẹn náà pé gbogbo àwọn tí àwọn Méjì Àlàyé ti sọdá lápá kan olójú kan ẹni tó ti pa family ẹ̀ compensation wo náà ti fún wọn kó tó di pé wọ́n wá go ahead láti agree pé àwọn fẹ́ máa bá wọn Fúlàní ṣe. Ẹ ṣé mo dúpẹ́ sà. ẹ ṣeun mo dúpẹ́ màmá wa tẹ́ béèrè ìbéèrè yìí. ọmọ Oòduà. màmá wa Oòduà mo kí màmá wa náà tán kọ́ béèrè ìbéèrè àkọ́kọ́ ẹ jọ̀ọ́ má bínú sí mi kì í ṣe tàfojúdi o. Mo kí yẹn kábọ̀ sórí òkè sórí ètò ẹkúṣẹ́ takuntakun Oòduà gbé gbogbo wa. mo fẹ́ dáhùn àwọn ìbéèrè papọ̀ gbọdọ̀ mo fẹ́ bẹ̀rẹ̀ láti ìbéèrè àkọ́kọ́ tí ọ̀gá mi tó ń ṣàlàyé tí vice chairman wa Ọ̀túnba Ọlá tó ń sọ̀rọ̀ lé lórí ẹ̀. ló fà á tó ṣe pé mo fẹ́ pàkíyèsí gbogbo àwọn ọ̀tá Yorùbá gbogbo ẹ̀yin ọ̀tá Yorùbá pátápátá tẹ́ ń gbọ́ wa mọ̀ pé gbọ́ torí kò sẹ́ni tí ìwò ètò Ìyèdára mo mọ̀ pé máa gbọ́ pé ayé ìgbà kan lẹ ti máa ń mú jẹ eléyìí tẹ́ bá náwó sí eléyìí tẹ́ náwó sí kò lè ẹni tó bá gbé odó mi ni ìdúró ò ní sí fún ìbẹ̀rù ò ní sí pàápàá jùlọ lórí social media yìí it's not gonna be as rosy as easy as Onítìrí had it. Torí pé Onítìrí kọ́ wa lọ́gbọ́n kan. Ẹ rí i pé mo fẹ́ pàkíyèsí àwọn ọmọ Yorùbá nígbà tí Onítìrí tó dọ́gbọ́n rúgbó wá sáàrin wa. With the intention pé ọmọ Yorùbá náà ṣáà ni. A dẹ̀ ń wò pé
àwọn bàbá wa wọn yìí ṣe ti ń da ọmọ nù but bàbá Akíntóyè àti olóyè Sunday Igboho wọn yìí ṣe àwọn tó máa ń wá sórí ìkànnì káàkiri gbogbo àmàsọjọ kán máa sọ̀rọ̀ ẹ rí i pé ìgbà tó ti ó rápálá títí tó fi rí i pé bàbá fi hàn fún gbogbo ayé fún gbogbo ọmọ Yorùbá. Onítìrí first sought the approval of Professor Banji Akintoye and the approval of Chief Sunday Adeyemo Igboho. But to report if you want, the ọmọ Yorùbá and one of the leaders of the movement, ó bẹ̀rẹ̀ ètè inú ẹ̀. Wọ́n dẹ̀ pàkíyèsí kò fẹ́ gbọ́ àríbi tó já sí. So gbogbo ẹ̀yin ọ̀tá Yorùbá tẹ̀ wá ń ta tẹ́ lo pé bóyá lè lo social media. We will come out each step of the way. We will match you step for step. And outpace you as a matter of fact. Ló fi jẹ́ pé ètò ilé tá à ń ṣe yìí, gbogbo ilé treaty tán láwọn sáà yẹn is null and void based on this program alone. And plus, there are statements and there has been a letter written by the national leader of the Yoruba movement to the president of Nigeria. Tó ń jẹ́ kó emphasize pé the Yoruba race is hell-bent on exiting Nigeria peacefully. So treaty tán àwọn kan lọ kójọ ẹ̀. Ẹ rí pé àwọn Mẹ̀yẹ́tì Àlàyé àwọn Fúlàní wọ́n ní àwọn tó ń kọ́ wọn láti Buckingham Palace wá láti Britain láti káàkiri gbogbo àwọn ọ̀tá orí aláwọ̀ dúdú ìran aláwọ̀ dúdú tó ń kó wa lẹ́rú tó ń kó ọrọ̀ ajé wa. So they will tell them go and sign a organize a fun fair activity. Èmi ò tí rí ṣé wọ́n ti lọ bá àwọn òbí Dr. Aborode tán pa sí Gàngàn. Èmi ò ṣé wọ́n ti lọ bá wọn tán ti compensate oko tán jẹ. Ṣé wọ́n ti compensate àwọn tán pa sí Ọ̀wọ̀ káàkiri ilẹ̀ Yorùbá káàkiri. 29,000 Yorubas have been killed in this violence, in the violence of the Fulanis against our people. Ṣé rí nǹkan t'Ọlọ́run fi kó wa yọ ni pé wọ́n ti ṣe nílẹ̀ Haúsá, wọ́n ti mú jẹ. Wọ́n ń gbé bọ̀ díẹ̀díẹ̀ sínú ilẹ̀ tiwa yìí. K'Ọlọ́run tó ta àwọn bàbá wa jí, pàápàá jùlọ olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè. Pé àti rí yín gbà kan rí. Ṣé pé professor of history ni bàbá? Àwọn òpó ìtàn yìí fẹ́ jọ ó ń dòyìí nìka, wọ́n ní ó ń yí nìka, ó ń dòyìí ká ní ṣé kò fẹ́ dé òótọ́. And now you come in the same style, tell láti fi conquer Hausa land, the north. You want to do the same thing and perish our people and destroy our own race. Náà sọ pé olójú ò ní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó sí. So gbogbo ẹ̀yin ọ̀tá Yorùbá tẹ́ bá rò pé lè máa lo social media. Unfortunately, bí kúrẹ́ ò bá pa ni. Yorùbá ní pé tòde kì í pa ni. Gbogbo àwọn èèyàn wa náà ló máa fẹ́ lò àwọn ọpẹ́ fún. Ẹni pa make a press release kan recently. Níbi tí mo ti dárúkọ èmi tí mo dárúkọ Chief ẹ má bínú orúkọ mi ò fẹ́ ṣe orúkọ pé ní Chief Adeniyi àbí something like Tọ́lá Adeniyi. The press statement is out there. Ṣé àwọn Fúlàní, they have reached a bargain, they have reached some accord pẹ̀lú àwọn kọ̀ọ̀kan nínú àwọn ọmọ Yorùbá pé ẹ ṣá make sure pé ẹ fi hàn gẹ́gẹ́ bí àgbà Yorùbá, bí olùdarí, bí aṣíwájú kan. Ẹ sì máa wọnú àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan ibi tẹ́ bá ti gbọ́ tí Yorùbá bá ti ń sọ pé àwọn fẹ́ kúrò lórílẹ̀-èdè nínú ìgbéyàwó yìí, ṣe ni kẹ́ máa da àjọ náà rú. In return, they financially pay them, they give them all the access to every power they need. Gbogbo ẹnu mo fi ń sọ. Tó bá dàbí irọ́, ẹni kí Tọ́lá Adéníyẹn kó lọ sórí national kó sọ pé bẹ́ẹ̀ kọ́. Ẹ rí pé Babangida ń sọ, IBB, ó ń sọ pé tó ń bá sùn, tó bá jí pé Yorùbá ń gbógun pé wọ́n fẹ́ lọ, òun á tún padà lọ sùn ní pé wọ́n níbi kan tó wọ́n lọ because ó láwọn léèyàn láàrin wọn. Tí ò ní jẹ́ kí ìmọ̀ yẹn kó jọ. So kò yà mí lẹ́nu, you will always see 1 or 2 or 3 or 4, a crop of Yorubas. So pé ohun tí wọ́n fẹ́ jẹ, wọn ò wo ohun tí Yorùbá fẹ́ jẹ lọ́la. Ohun táwọn ó jẹ,
tẹ́bí wọn kọ́ sàti dá fáwọn nìkan kó ti dá fẹ́ bí wọn nìkan káwọn sàti mọ gbádùn wọn ò wojú pé ìran ìfẹ́ parẹ́ wọ́n fẹ́ pa ìran ìrẹ́ nìyẹn àwọn wà nígbà. They are making the terrible mistake of their own lives. They're leaving legacies for their children as well. Ìran táwa wáyé tẹ́ bá ti lè pa gbogbo ayé run bóyá lè rí wa bóyá you can succeed. But you cannot succeed because you are just a few crops. Ọlọ́run ẹni tó bá lórí tó ń rò ẹni tó bá ní ọgbọ́n á mọ̀ pé ṣe nìkan jáwọ́ nú àpọ̀n tí ó yọ. Ọlọ́run ti mú wọn àwa kan ò sí nílé afọ́n káàkiri gbogbo ayé káàkiri ṣùgbọ́n ẹnu wa kò pé ibi tá ń lọ yìí ibi táwa ń lọ yìí ibẹ̀ là ń lọ ẹ ò lè rí gbogbo wa patán it's not possible. Ẹ dẹ̀ ń fi òfin ìjọba ẹ fi mú àwọn èèyàn wa mọ́lẹ̀ ẹ jẹ́ kí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe ẹ jẹ́ ẹ fi bí dábìrà so they cannot resist you. You're forcing people against their own will to do things. So the go treaty 10 sign here is all to your own pocket. We're releasing press statements. We're making this media presence that your treaty is null and void because of your vow for what it is not gonna. This is not happening. It's a stupid. It's not. Ọba olóba wọn sign here. Ọba olóba ń bẹ. Mo wá ń lo àkókò yìí náà. Opportunity láti sọ fún àwọn ọba wa, àwọn bàbá wa. Ọmọ ìran aládé ni wá. Àwa kì í pe orí wa ní orí burúkú. Orí wa orí dáadáa ni. Ẹ̀yin ọba wa náà sì lè jẹ́ orí wa. To remain as such, you have to. This time, lè jókòó kẹ̀kẹ́ dédé káwọ́ gbéra. Ni mo ṣe ń ṣe kábíyèsí fún bàbá wa. They are keeping all of Ìlọra land. Ọmọ ọkọ bàbá rere kábíyèsí o. Mo júbọ orí adé. Mo yìn ẹ ṣeun. You are acting like the true son of Odùduwà. Ọmọ ọkọ tí ìṣọ́ máa lè ní bàbá yìí. Ẹ rí àṣẹ tó pa fún ọmọ Ìlọra. Pé gbogbo ọmọ Ìlọra pápátá tó foko líìsì sáwọn fáwọn Gàmbàrí fáwọn Fúlàní. Kíákíá wọ́n ti print orúkọ wọn jáde gan. Tó ti ń publicize pé òun gbọ́dọ̀ gbọ́. Kí ni nǹkan tó ṣe tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ò lè ṣe the same thing tí Olúwo tí ò lè ṣe the same thing tí Olúbàdàn ò lè ṣe the same thing tí Aláàfin ò ní ṣe the same thing tí àwọn ọba káàkiri tí ọwọ́ àgbájọ ọwọ́ òbòkun ò ní ṣe all over Yoruba land. Now, if the other obas are refusing to do this thing, that means they want the Akibi of Ìlọra land to be singled out for punishment by the government. Ẹ wo nǹkan tó ṣe fún ọba Jẹ́bà látàyè kínní nítorí pé kò support àwọn kínní nítorí tán ẹ mọ̀ wọ́n ti fẹ́ wọ́n sanwó for decades they're not paying him. They want the ọba of Ìlọra to be singled out again for punishment by the àwọn ọba tó kù wọ́n dákẹ́ nítorí pé wọ́n fẹ́ máa gbowó oṣù. Wọ́n fẹ́ kí ìjọba rí sí wọn wọ́n fẹ́ kẹ́nìkan yọ wọn náà agbára Ọlọ́run Yorùbá ní ìṣẹ̀tàn àwọn àgbà ẹ̀ máa wá sáyé nǹkan tí ó dá dúró kò sí èèyàn kan ìmọ̀ kan agbára kan ẹ̀mí kan tí ó dá dúró kò ní sí lágbára Ọlọ́run àwọn ọmọ ogun bẹ́ẹ̀ ló máa rí ó máa ṣe bẹ́ẹ̀ kò ní eléyìí tá wí ó máa ṣe because àìsàn òótọ́ síta ni irọ́ fi ń pẹ́ níjọ́ tó òótọ́ bá ti fara hàn ìjọ náà làṣírí tó ti tú. So gbogbo àṣírí Nàìjíríà tẹ́ gbé káàkiri tẹ́ gbé lékè irọ́ yìí gbogbo àṣírí tẹ́ ń pè ní Nàìjíríà is unraveling already and we are not going to be part of it and our people will not perish in it. So mo rọgbọ ẹ̀yin ọmọ Yorùbá, let us speak up, let us encourage our obas. Ẹ jẹ́ ká máa encourage àwọn ọba tó kù pé ẹ má dá onílọ́ra ọba Ìlọra nìkan dá ẹ̀yin náà ẹ máa sọ̀rọ̀ ẹ gbé ìṣiṣẹ́ gbogbo ọmọ Yorùbá láti yín lẹ́yìn ẹ bá wọ ẹ̀yin ọmọ yín àwa ọmọ yín náà lẹ́rí olóyè ti sọ rí ẹ jẹ́ káwọn bàbá wa sọ̀rọ̀ oníwọ̀n mọ̀ pé àwọn láwọn ọmọ. He has not changed his words, he's still the same person. Bẹ́ẹ̀ làwọn bàbá wa náà wọ́n ti reach out to so many of you. Please be bold like the child of, like the true sons of your father. Ìran Yorùbá yìí ṣe kì í ṣe we're not cowards. We are valiant men at war. And we should act like the sons of our fathers. Ẹ ṣé mà. Ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ lẹ́gbẹ́ lẹ́nu àwọn bàbá mi méjèèjì yìí o, ẹ̀yin èèyàn mi. Iye dára mo fẹ́ ẹ má bínú ẹ fẹ́ sọ. Okay sir, ẹ má bínú. Orí kíní mi ní interruption lẹ́ẹ̀kan network mi so I don't know why but mo dúpẹ́ mo dẹ̀ kí gbogbo wa náà fún ọ̀rọ̀ tá à ń sọ lọ. Just for kíkan ní àfikún I just like nǹkan tó ti ṣẹlẹ̀ tí mo fi fẹ́ pé the Fulani people in their history has never been
people that want honor treaty or whatsoever, because to them it's just a piece of paper. Mo ń ṣàlàyé lẹ́ẹ̀kan pé Jeff Olúmayì àti Ẹ̀bùyì tí jẹ́ pé wọ́n sign treaty náà pẹ̀lú wọn ní pé táwọn Fúlàní pé láti máa jẹ́ pé kí wọ́n máa ṣàṣemáṣe àbí kí wọ́n máa disturb àwọn farmer. But they still went ahead and they do what they need to do after that, you know. And in fact, they even make also the Anambra State governor or Bino, or make 3 of those Fulani also with the treaty to be part of his cabinet, you know, as part of advisor and everything. But the Fulani people being who they are, they still went ahead and still attacked the people. You know, I mean, they create a lot of problem, and they still keep going. So for them to be doing that and everything, I don't know not of just other part. And they believe they are so gullible. I want to sign treaty. It's all propaganda. It's all lies. It's all deception. So I want to finish. I want to get this thing. We don't want to look at it. Once you party for our as far as I'm concerned. So, and I would forward treaty. So that is the point. If make the matter. Ẹ ṣe Vice Chairman, wọ́n ní kẹ́ kó treaty yín lọ síbòmí, ẹ gbé kó lọ́dànù. Now, ní àti ọ̀dọ̀ ti tèmi, orúkọ tèmi Dára ni mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí. Gbogbo àwa ọmọkọ ilẹ̀ Yorùbá nílé lóko lẹ́yìn odi lákọlábo tí ilẹ̀ Yorùbá ìran wa ilẹ̀ wa tó jẹ lógún, a fi ohùn kò, a sọ wípé bàbá wa Ládọjà ẹ ò lọ represent wa níbi tí wọ́n ti ṣe communique yẹn, tẹ́tí lọ sign communique yẹn. You are not representing us Yorùbás. À ń fi àsìkò yìí sọ fún yín pé gbogbo wa tájọ́ ọmọ Yorùbá ọmọkọ nílé lóko lẹ́yìn odi, a sọ fún yín wípé no àwa ò gbà. Communicate lọ sign láàárín àwọn farmer àti herders, àwọn Miyetti Allah. Àwa ò lọ́wọ́ sí fún yín torí lákọ̀ọ́kọ́ àwọn ìdí tá ò ṣe lọ́wọ́ sí pẹ̀lú yín ni wípé a kọ́kọ́ discover wípé politics lẹ ń fi wá play. Ẹ ń fi ayé àwọn ẹ fi play politics. Ẹ fẹ́ fi gbogbo ẹ̀mí ìṣẹ̀dá orí kankan ilẹ̀ Yorùbá láti máa fi sí Tinubu àtẹ̀yìn fúnra lára yín. Mo fẹ́ kí gbogbo ẹgbẹ́ ilẹ̀ Yorùbá ká ẹ mọ̀ wípé Tinubu ní kọ́kọ́ lọ ọmọ tó wà nílẹ̀ Yorùbá náà. Why tó ṣe jẹ́ pé gbogbo nǹkan tó bá ti máa jẹ́ tó bá máa pè Tinubu òun ẹ̀yin ọba ìjòyè Afẹ́nifẹ́ bí tí gbogbo yín pátápátá ẹ máa fọwọ́sowọ́pọ̀ everything ẹ máa gbélé orí Tinubu, ẹ máa fi favour ẹ ń jẹ́ kó máa yé irú àwa tó kù wípé àwa ò mátà nílẹ̀ Yorùbá, Tinubu nìkan ni ó mátà nílẹ̀ Yorùbá. Ẹ tún fi ń gbà wá lójú. Àtijọ́ tí wọ́n ti Bàbá Ládọjà sà, bóyá ẹ gbọ́ àbí ẹ gbọ́ ẹ kàn wùwà pé kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe fún yín nílẹ̀ Yorùbá kí ohun tó máa bí yín kó tó bí yín Bàbá Ládọjà. Ṣé àti ọdún tá ti ń pariwo tí wọ́n ti ń lọ sí orí oko àwọn Miyetti Allah herders, àwọn daran tí wọ́n ti lọ ń gé àwọn èèyàn lápá, tí wọ́n fọ́ wọn lójú, àìmọye tó pa sórí oko wọn. Kí náà sọ? Tí wọ́n gé wọn lẹ́sẹ̀, a ò rí ní ká ever wú kọ́ kẹ́ bọ́ síta ká gbọ́ nǹkan kan lẹ́nu yín sà. A dẹ̀ mọ̀ wípé ẹ ní oko, wọ́n ní oko yín, acres of land tẹ́ fi dá oko ló ń lọ lọ́kàn yẹn ní Ọ̀yọ́ state ńbẹ̀. Àtijọ́ tó ti attack àwọn local farmers tí wọ́n ti ń fìyà jẹ wọ́n àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ṣiṣẹ́ jìyà lórí nǹkan wọn. A ò rí ẹ̀yin àgbààgbà tẹ́ lọ sign communique yẹn kẹ́ bọ́ síta kẹ́ wá condemn act yẹn. Ìkejì, ẹ jọ̀ọ́ ta ló sọ fún yín? Ṣé àwọn ọmọ Yorùbá la wá sọ fún yín wípé àwọn farmer ilẹ̀ Yorùbá ò wọ́n bá Fúlàní Ysdm Miyetti Allah wọ́n bá wọn jà? Torí mi ò mọ̀ kan tó fàjà láàrin wọn. Kò sí ìjọ kankan tí àwọn farmers àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá tó sọ wípé àwọn bá àwọn Miyetti Allah jà. Àwọn ẹni ẹlẹ́ni lọ síbi iṣẹ́ òòjọ́ wọn, ohun tí wọ́n gbọ́kànlé tó fi ń jẹun, tó fi ń báya, tó fi ń bọ́mọ, tó fi ń jẹ́ èèyàn láyé tiwọn nìyẹn. Wọ́n kì í ṣe òtòṣì. Ìlú Nàìjíríà láti máa ń rí àwọn àgbẹ̀ bí olòṣì ni wọ́n, bẹ́ẹ̀ ni pé ẹni tí yà ń jẹ ní ìlú Germany tí mo wà ó mà dá kéèyàn máa travel o. Ìwọ tó bá travel out tó kọ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ máa kú ìyá o.
kò máa ṣòwò nìkan la máa wá make nílẹ̀ ní abroad. There are so many things tí a ò mọ̀ tí a ní láti lẹ̀ tá máa fi kún ìrìnàjò ayé wa. Ní ìlú Germany tí mò ń gbé ni mo ti mọ̀ wípé àgbẹ̀ lọ́ba. Kò sí ẹlẹ́gbẹ́ àgbẹ̀ ní Germany. Kò mi ìfẹ́ mọ bó ṣe lówó tó, mi ìfẹ́ mọ sẹ́kítọ̀ ibi tó wà tó ló ti ń ṣe tó jẹ́ leader bẹ́ẹ̀. Kò sí ẹlẹ́gbẹ́ àgbẹ̀ nílẹ̀ ní ìlú Germany tó ní owó ẹ̀mí ẹ̀. Níbo kí lẹ fẹ́ fi kún? Àwọn àgbẹ̀ wọn tún support government gan ni. Wọ́n á tún yá government wọn lówó. Àbí kò yé yín, àwọn báǹkì wọ́n support wọn, government Germany support wọn with everything tó bá máa nídìí láti fi jẹ́ kí nǹkan ọ̀gbìn àgbẹ̀ ṣíṣe kó rọ̀ wọ́n lọ́rùn. Àwọn àgbẹ̀ Germany ni mo rí tó ń lo mọ́tò, latest mọ́tò tí ẹ̀yin sì máa sunkún tẹ́ máa sáré ká tẹ́ bá gbé sí ojú ọ̀nà tẹ́ máa kẹ́bẹ ni pé kí táyà ẹ̀ má kọlẹ̀. Ní Germany, àwọn àgbẹ̀ Germany wá fi pa koríko fún màálù. Ẹ lè stand wọn nínú gbogbo nǹkan láyéláyé. Government wọn ò fọwọ́ pa idà wọn lójú. Wọ́n gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ báyìí ni. Èmi ò rí àtijọ́ ta ti ń pariwo, kò sí state governors kankan tó ever speak out lórí bí wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ sí orí oko wọn. Ẹ̀yin lẹ pè wọ́n ní lazy people, wọn ò fẹ́ ṣiṣẹ́. So àwọn tó tún ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ oko tí ò ṣe wípé yín government South West ẹ̀ ń support wọn. Ní North, once federal government ń support àwọn farmer ní North pẹ̀lú fertilizer, tractors, many things. Owó yíyá wọ́n gbé fún wọn, everything. The same North tí jọmọ̀ wípé àwọn bandit ti take over. Àwọn people tó bá fẹ́ lọ sórí oko wọn wá kọ́kọ́ lọ sanwó fún bandit náà. Fún àwọn darandaran tí ẹ̀yin sọ wípé ẹ̀ parí ìjà láàrin àwọn àgbẹ̀ àtàwọn tí àwọn àgbẹ̀ náà ti bá fẹ́ lọ sórí oko wọn wá kọ́kọ́ gbé owó bìtìbìtì wọ́n á lọ gbé fún àwọn Miyetti Allah kí wọ́n lè lọ sórí oko. Ṣé irú ìgbésí ayé tẹ́ fẹ́ ká máa ṣe nílẹ̀ Yorùbá nìyẹn? Because ibi tó máa end sí nìyẹn ó dẹ̀ pé ẹ̀ understand. Á di wípé àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ti rówó jẹun tí Nigeria government tẹ́ support wọn in any way pé kíní tí wọ́n bá fẹ́ lọ sórí oko ọ̀tọ̀ ní kó tún ṣe lọ máa wá owó tó máa lọ máa gbé fún àwọn ọmọ Miyetti Allah kán lè jẹ́ kí wọ́n ṣoṣẹ́ kán lè lọ sórí oko wọn. Ọ̀tọ̀ náà máa gbowó pé kí wọ́n má kó màálù lọ jẹ oko. Ohun tẹ́ ẹ fẹ́ ra wọlé yìí, ohun tó máa bu yín lọ́wọ́ tó dẹ̀ máa dẹ ogun sílẹ̀ Yorùbá ni. Tí ẹ ò bá wà very careful, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin gan lẹ fẹ́ dáná sunlẹ̀ Yorùbá. Iṣẹ́ ọwọ́ yín ò dáa, èrò ọkàn yín sí ìran Yorùbá àti ilẹ̀ Yorùbá kò dáa. Ìmọ̀tara ẹni nìkan ti jẹ gbogbo yín, ó ti jẹ yín dégungun. Ẹ ò ro tọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. What can become of Yorùbá land nígbà tẹ́yin bá dàgbà tẹ́ dògbó? Ẹ gbọ́ mi ẹ̀yin ọmọ ìran mi. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo wa. Dúró lórí ẹsẹ̀ rẹ. Torí èmi Dára mo dúró lórí ẹsẹ̀ mi. Kò sí nǹkan kan tó lè yí mi lẹ́sẹ̀ wípé ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá gbogbo nǹkan tó bá máa gbà ó lájọ́ máa fún. Bẹ́ẹ̀ ni alágbẹ̀dẹ tó run irin lójú kan gbọ̀ngàn ó ní nǹkan tó fẹ́ mú jáde. Àwọn àgbààgbà tó ti wọ 100 years tó ti ń wà above 100 years tó ń jókòó lórí wíṣà tó ń decide tó ń decide life ìwà àtẹ̀mí àti àwọn unborn children wa tí wọ́n dẹ̀ ń kó gbogbo ọmọ tiwọn tí wọ́n ń kó sí highest position ní Nàìjíríà. Ṣé àwọn àgbààgbà yìí ni tàbá wá sọ̀rọ̀ ìwọ̀n bá tá à ń sọ ìwà láti disrespect wọn? Àwọn dẹ̀ ń ba ayé tiwa jẹ́, wọ́n fẹ́ ká tó dákẹ́ lé lórí. Tàbá wá sọ̀rọ̀ wá là ṣiṣẹ́ là ń yé à ń rí wọn fín. Ayé ìgbà kan. Àgbẹ̀ àròkọ dúdúdé ló káwọn wo ni ẹ̀yin bàbá Ládọjà tẹ́ ẹ ti fún ní support látijọ́ tẹ́ ẹ ti wà bẹ́ẹ̀ even when you were there as a governor. Èrè wo ni àwọn ará Ọ̀yọ́ state jẹ́ àgbẹ̀ lọ́ba tó wà nítorí ọmọ ní gbogbo Ìbàdàn mo bá yín rìn dáadáa o. Bẹ́ẹ̀ ni kò sí ọmọ ọkọ Ìbàdàn tí kò lóko. Tó o bá lọ béèrè lọ́mọ Ìbàdàn tó bá sọ pé ọmọ Ìbàdàn lòun béèrè pé bó lóko ẹ̀ tó bá sọ pé wò lóko kò kí ṣọmọ Ìbàdàn. So ẹ mọ nǹkan tí wọ́n pè ní àgbẹ̀. Ṣùgbọ́n láti ìgbà even when you were there as a governor Baba Ládọjà, ipa wo lẹ fi ran àwọn àgbẹ̀ Ọ̀yọ́ state lọ́wọ́? Kàmẹ́ǹtì ẹ̀ tí ì sọ pé ní ọ̀dà kan. Àti ìgbà tẹ́jẹ̀ ti kúrò ńbẹ̀, kí ni ìfọwọ́sowọ́pọ̀ tẹ́ ti ní pẹ̀lú àwọn àgbẹ̀? Kó tó di pé ẹ fẹ́ lọ sign communicate, ẹ fẹ́ máa represent àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá. Àgbẹ̀ mélòó, organization mélòó, committee mélòó lẹ fún àwọn àṣàgbẹ̀ tẹ́ ẹ bá sọ̀rọ̀ tí wọ́n sọ fún yín pé òkè ó yá àfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín, ó yá ẹ lọ represent wa? Àti wípé ṣé àwọn àgbẹ̀ Yorùbá ṣé wọ́n náà bá àwọn ọmọ Miyetti Allah jà ni àbí àwọn náà kó màálù lọ sórí oko wọn? Èyí tí ò yé yín nínú ọ̀rọ̀ yẹn ó pọ̀. Àná dẹ̀ ti hàn gbangba pé àbòsí lẹ ṣe débẹ̀, èrè 2027 lẹ sá débẹ̀. Ẹ tún ti fi ayé wa ta, ẹ tún ti fi ń pelẹ̀ 2027 àwọn ò wá nígbà. Ní àsìkò yìí gbogbo ọmọ Yorùbá nínú Yorùbá nation, Yorùbá self-determination movement, Ysdm, afohùn kò nílé lóko lẹ́yìn odi wípé Baba Ládọjà
gbogbo tẹ́ lọ sign communicate everything tẹ́ lọ sign on behalf of gbogbo àgbẹ̀ ilẹ̀ Yorùbá, we say no, we reject you, we reject it. A ò fọwọ́ àgbà. Láfikún yèyé dára tẹ́ bá bínú, mo fẹ́ ṣàlàyé ní lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Mo fẹ́ pé àkíyèsí àwọn ọmọ Yorùbá àtàwọn kan àti gbogbo Nàìjíríà tí wọ́n fẹ́ gbọ́ pé ní January, end of January, làwọn Fúlàní Miyetti Allah náà declare war against the federal government Tinubu, bàbá wa Tinubu. Tọ́ ní pé kò lè jẹ ààrẹ lórí àwọn. Ṣé rí bàbá Tinubu àti bàbá Ládọjà yìí, wọ́n ń fi ọmọ Yorùbá wọ́n fẹ́ fi wá kite, àwọn ò sì nígbà, àwọn ò ní dákẹ́, àwọn ò ní gbà, because they're trying to appease the Fulanis and use us as pawns on their chess game, on their chessboard. This is not going to work. We need to, so that when they accept the President Tinubu to contribute, if we are threatening, we'll come to Aso, nobody will stop us. Oh, and now statement, and we'll load in one sign, and we'll load in Miyetti Allah. Tiba balada jam sign treaty belong Yoruba. Don't sign, don't send this Aso Rock. Cherokee government kokolomu, that's a threat, that's a treason, that's a treasonable charge. That's a crime against the nation of Nigeria. Now, in a nation where there is crimes like that and criminals so emboldened, and you want us Yorubas to be part of that country. No, the Yoruba National Movement under our leadership, Baba Banji Akitoye, is a well-respected, legal, law-abiding movement, and we will fight you every step of the way using the instruments of the law. But you will not succeed in your bids at all. Only accepting so that you can use your term as president, and then maybe pursue another term. The answer okay, I'm not worried. I think you can sign. You want to sign exactly. A sign your fool. It doesn't carry no weight. We're not respecting that. It's not part. We are not part of it. Just like the constitution, they run on right now. The Yorubas were not part of that constitution. It was a military constitution, or changing the whole constitution from 1960. And even then, the 1960 constitution, 1914 preceded everything. 1914 amalgamation preceded that after 100 years, we are no longer interested. We can negotiate. So whatever constitution you have, whatever thing to in constitution to open Nigeria will dissolve is a lie. Because in 1914, it says that if we are no longer interested, we can self-determine our way. That takes precedence beyond now. So you're dealing with a tough bunch of Nigerians, of Yorubas, not only in the homeland, but everywhere in the whole world. And we have children in high places too. We will not stop until we get to our land. Eshe? Yes, ma'am. Yeah, Yedara. Fún àfikún, gbogbo nǹkan tí àwọn dáàdì wa ti ń sọ, àwọn bàbá wa ti ń sọ látara tẹ̀yìn náà. Ṣé tẹ́ bá rántí ní early this year, thereabout, tí wọ́n ń sọ tó ní pé tí President Tinubu tó ní pé bóyá ká come together with àwọn Hausa yìí, tó bí a lè fún wọn ní piece of land. Ní pé bóyá kan kí peace bá lè ṣe ara ẹ̀ náà nìyẹn wọ́n ti mọ̀, because normally public opinion ni the first thing tó ṣe yẹn tó fi sọ yẹn bó ṣe yẹ kó ṣe nìyẹn, so everybody á lè sọ mind wọn kó tó di pé bí ọmọ àmọ́ pé okay, it's going to work. But this time around wọ́n mọ̀ pé wọ́n mọ̀ máa ṣe ní public opinion. Òun ni kíní yóò fi come out, òun náà kàn fi lo gbogbo political gimmicks wọn. Torí like Baba rightly so, this is real political gimmicks, propaganda ni, and everything tí wọ́n ṣe is towards 2027 election. They are all bidding for their own selfishness. So gbogbo nǹkan tó ń ṣe yìí wọ́n mọ̀ ni. Wọ́n mọ̀ máa wulẹ̀ ní bọ́dà, wọ́n mọ̀ máa bọ́dà láti sọ fún àwa Yorùbá pé step báyìí láwọn tẹ̀, because wọ́n mọ̀ pé táwọn bá sọ, we will never accept it. So that's why they use this system. So we need to sign treaty. Ṣé Miyetti Allah tí wọ́n stop tí wọ́n gbóúnjẹ wá sí ìlú wa for so many months. Even some of our northerners ní Niger wọ́n ní wọ́n ní gbóúnjẹ wá. Ṣé rántí tí Lagos State Sanwó-Olú tó lọ sign treaty pẹ̀lú wọn again. So when we see all this, we are not fools. Àwọn ọmọ Yorùbá kì í ṣọ̀dẹ̀. We are following the whole thing. We know what is happening around us, and you cannot be using us to play games. One fellow was in Shatebun, 2027, and this is the high time. Everybody home and abroad, Atawatawanle, diaspora, Agbodokparuwosita. We are not accepting it. You are doing it for your own good. Ysdm, we are not accepting it. Yoruba's home and abroad, we are not accepting it. Yes. No to this treaty, and that is it.
President Bola Ahmed Tinubu, remember, some few years back, you were saying this, that Yoruba nation needs to stand. Thank you. Now you are a Nigerian president. What's your take on this now? Where are you going to put your face on this? So therefore, our ọmọ Yorùbá in fact, bring down her strength about all these things. So we should continue to forge on. Yes, this is our right. This is what belongs to us. This is our responsibility. This is our land. And nǹkan tó fi lè jẹ́ káwọn bàbá wa dá nígbà yẹn tí wọ́n fight tooth and nail kó fi lè retain land yìí fún wa. Àwa náà máa fight tooth and nail láti retain ilẹ̀ yìí fún àwọn ọmọ wa àtàwọn generations wa to come. So therefore, everything we are doing now, we are doing it in the right way, law-abiding citizens, as Baba wa Akintoye bó ṣe sọ, and we are not going to relent our efforts. We are not going to bring down our hearts. We will continue to forge ahead until we get what we want. Ẹ ṣeun gan ma, ẹ ṣeun gan sir. You are welcome, mami. Ẹ̀yin náà lọ́dọ̀ yín mo máa padà sí. This time around, second question tẹ́ fẹ́ bá wa béèrè lọ́wọ́, màá fẹ́ kẹ́ bá mi kọ́kọ́ lọ béèrè lọ́dọ̀ secretary again ká tó wá padà sọ́dọ̀ vice chair. Ẹ bá mi mú question yín ní one sentence torí àsìkò wa. Okay, okay. All right. Honorable Secretary Wasta, the issues, normally, because and now we are seeing things that happen, is even Arawa, media, because we come up recently about maybe one of our media, some program with one of Yoruba Nation members, which in question, we are not sure, maybe she's still part of us. But nǹkan tí mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni wípé of Yoruba, àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní kọ sí bí wọ́n bẹ̀rẹ̀ sí ní àtàkùn wá sí pé òyìnbó là ń sọ. All right, so lára àwọn national Yoruba Nation members, nǹkan kan ṣẹlẹ̀ recently about few days ago nípa pé wọ́n bring àwọn woman kan wá láti wá ṣe program lórí ìkan àwọn media àwọn prominent media wa kan. So and awuyewuye náà ní pé wọ́n sọ̀rọ̀ nípa àwọn bàbá wa Akintoye àti Ìgbòho, bàbá wa Ìgbòho Òòṣà, and bẹ́ẹ̀ni yẹn ṣe ń sọ̀rọ̀ kò sọ̀rọ̀ ní pé bóyá ó wà in support of Yoruba Nation or ó ń bring down iṣẹ́ wọn, ó ń bring down iṣẹ́ àwọn bàbá wa àti bàbá Akintoye àti bàbá Ìgbòho ń bring iṣẹ́ wọn down. And this thing is exactly bí mama Onítìrí bó ṣe wọ Yoruba Nation, mama Onítìrí bó ṣe wọ Yoruba Nation nìyẹn. Now ṣàmọ tí wọn bá ti ń pa náà kan ìmí àtúnfẹ́ máa rúgbó bọ̀. So in tó wá ṣẹlẹ̀ yìí ó ya everybody lẹ́nu. In fact àwọn tí ọ̀tẹ̀ ṣe pé wọ́n tẹ̀ lè bínú pé kí ló lè fà á ṣe pé lára àwọn prominent media wa wọ́n lè ṣe irú nǹkan báyìí. So àmọ́ fẹ́ kẹ́ advice wa or kẹ́ sọ nǹkan tá lè ṣe, because kíní yóò gbọ́dọ̀ máa continue by. And the thing we don't want any faction in Yoruba Nation program. We don't want any faction kankan. We want Yoruba Nation and we want Yoruba Nation. Everybody pé ká dúró together, ká ṣe ohun tí ẹ ká ṣe together. But pé ká máa pínra wa ní yẹ́lẹyẹ̀lẹ, káwọn kan máa jáde kan ń lọ àti yanjú yẹn tán, ìmí tún ti rúgbó ó fẹ́ máa bọ̀. So kí ni advice tẹ̀lé fún àwa media wípé tá bá fẹ́ gbé àwọn èèyàn wá sórí àwọn programs wa pé kí la lè ṣe, because actually ẹ má bínú Oyèyédára, there are sometimes pé ẹ lè fẹ́ gbé àwọn èèyàn wọlé, wọ́n lè ti sọ pé nǹkan báyìí láwọn fẹ́ sọ, kán wá dórí program, kán wá switch ẹ̀, and tó bá dẹ̀ ti switch ẹ̀ yẹn, at least àwa media ó yẹ ká mọ ìgbésẹ̀ tá lè gbé, but kò tún wá rí bẹ́ẹ̀ lórí program brother wa yìí. So kí la lè ṣe when it comes to pé ká máa bring àwọn èèyàn sórí program láti máa sọ̀rọ̀, kí la advice tẹ̀lé fún wa sir, Honourable Secretary. Ẹ ṣeun mà, mo dúpẹ́ fún ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi. Yes sir. Ìbéèrè tó èrè òní làákàyè ni, èmi náà try láti fi ọgbọ́n díẹ̀díẹ̀ gbé, ṣùgbọ́n èmi gbà kankan gbọ́. Ṣé rí àti dé ibì kan nínú movement dé pé. Ẹ má bínú Honourable Secretary, ṣé ẹ wo fídíò yẹn ṣá? Bẹ́ẹ̀ ni mà. Okay, good. Mo ti dé stage kan, mo believe pé wọ́n sọ̀rọ̀ lórí Yeticoin. Okay, yeah. Bẹ́ẹ̀ ni sir.
mo gbàgbọ́ pé movement dé ibi kan tó yẹ pé tá a bá ti rí issue kan tá a bá ti lè dárúkọ ẹ̀ àwọn gan la fẹ́ problem solutions so èmi ò dárúkọ ló jẹ́ kí n sọ Yẹtí Queen tí mo èmi á dárúkọ because tá a bá yọ ìpín fi hàn ojú ojú òdì mọ̀ pé ó ń ṣe nǹkan tí ò dáa àbí mọ̀ pé tó jẹ́ ìfún máa bàjẹ́ so ó yẹ kí ẹ yọ kí ẹ tètè mọ̀ bó ṣe fẹ́ tọ́jú ẹ̀ ṣe get so ọ̀rọ̀ Yẹtí Queen náà ni mo believe pẹ̀ sọ and that's the fact. Àti mo wà náà tó ní oore ọ̀fẹ́ láti bá bàbá wa Ọmọlúkà sọ̀rọ̀ ọ̀nà gbé Yẹtí Queen wá sórí social media ó kún nǹkan tí mo dẹ̀ sọ fún wọn náà pé àwa ń lọ sórí pé a máa wá sórí social media àlàyé tí Ọmọlúkà ṣe fún wa ó tẹ́ mi lọ́rùn ni pé àwọn náà dẹ̀ mo believe pé wọ́n gbàgbọ́ pé ṣe ló yẹ káwọn ti stop woman yẹn at the time tó bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ ọ̀tọ̀ ní nǹkan tí ó pe woman náà wá fún láti wá ṣàlàyé ọ̀tọ̀ ní nǹkan tí obìnrin náà dé tó ń sọ ṣe rí àní parọ́ àní máa fi ẹ̀kọ́ tanná fúnra wa jẹ àwọn kan wà nínú àwọn ọmọ Yorùbá kò dẹ̀ síbi tí ò sí nínú gbogbo ẹ̀yà káàkiri some people will be ambitious some people are just destructive àwọn kan wà very ignorant among us but in this movement àwọn kan wà tó yẹ pé ṣe náà fẹ́ máa bínú orí wọ́n dẹ̀ fẹ́ ìdí wọn ò dẹ̀ ṣe fìlàdé wọ́n bínú bàbá Akíntóyè for no reason gbàtí bàbá yẹn dìde tó ń pe gbogbo ọmọ Yorùbá tó ń sọ pé báyìí kí ni nǹkan tí èmi kò sí ọmọ Yorùbá tí ò gba bàbá Akíntóyè gbọ́ because this man is not seeking if he was looking for power or affluence he can easily get it doing less àbí olóyè Ìgbòho ẹmọ iye owó tó fi bẹ̀yẹn tí ò dáhùn some people already have the trust of the Yorubas ìwọ tó bá fẹ́ kí Yorùbá gbà ẹ́ gbọ́ tó fẹ́ dá ẹgbẹ́ mi tó ń lọ bọ́ tó wá ń tẹ́ kò sí ẹgbẹ́ kan tó yàtọ̀ sí Ysdm ẹgbẹ́ ọmọ ìjàgbara Yorùbá wà káàkiri o tó darapọ̀ mọ́ Ysdm is the umbrella body that oversees every activity of every Yoruba movement organization káàkiri Yoruba nation so and the structure bàbá Akíntóyè tó ti pè because wọ́n rí pé olùkàkùn fẹ́ máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n ti sọ pé kọ́ revamp ẹ̀ wọ́n pè é pé bá ṣe máa bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ and the revamping exercise have started all the way to the homeland in every state ní Yoruba homeland in every country in the diaspora we're forming a Ysdm for each nation and every state in Yoruba which every Yoruba movement organization will belong to. If you don't hear anything from the Ysdm and some people are just saying àwọn fẹ́ lọ ẹ má dá wọn lóhùn o ọ̀dàlẹ̀ ni wọ́n ọ̀dàlẹ̀ paraku. So coming to Yẹtí Queen or no Yẹtí Queen kò sí nǹkan tó ṣe bàbá tiwa kókókó bá lára ọ̀tá le kókókó lára ọ̀tá le. Look at the interview baba granted. Who can be 40-year-old me as in-depth and as knowledgeable and as acute as this man has displayed. Look at the intellectual brilliance of Baba Akíntóyè on during the interview with Arise TV. Very sharp, very knowledgeable, very intense. This is a man that has not lost his memory. He has not lost any of his faculties. And somebody is saying, Baba kan dá ẹnìkan dàgbà ẹnìkan dàgbà. Tani ò ń dàgbà tani ṣé àwọn tí ò mọ kankan lábẹ́ máa tẹ̀lé? Do we want to follow gluttons? Àwọn ọpẹ́ fún. Àbí àwọn tó máa tẹ̀ wá sóko ẹrú náà. And tábà lọ ṣèṣì wọ nítorí steroid. Number 2, on steroids ni, they will be on steroid. We have been lucky to make sure we dissociate completely from this menace already. Now it is rest for us, àwọn ọmọ Yorùbá. Kì í ṣe ló yẹ ká gbájúmọ́ bí tá à ń lọ. Àwọn tó ń ṣàdarí wa ká gbọ́rọ̀ sí wọn lẹ́nu ká sì máa tẹ̀lé òpó tó ń fi hàn wá. Ká sì ṣe wa lóṣooṣù ọ̀wọ̀. Yes, we can come up with bright ideas together, but don't let us fool ourselves and be dissuaded. Mo wá rọ ẹ̀yin tẹ́jẹ́ media kò sẹ́ni tí ó máa rìn tí kò sẹ́ni tó dá pé ẹ̀ẹ́dẹ̀ lè mọnú èèyàn. Ṣé understand? Intention yìí pé ọmọ Yorùbá ẹni ilé ní nǹkan tó fẹ́ ṣe and then you call people onto your shows but as soon as bá ti rí pé wọ́n ń taṣe àgẹ̀rẹ̀ ṣe ló yẹ kẹ́ yẹ òpó lẹ́sẹ̀ wọn ní kíákíá. You have to be very careful
as to the people you bring in, ẹjọ́ ní àjọsọ tó péye tó gúnyán tó múnádóko tó àti kò ní ní dórí show tán kó wá di pé ẹjọ́ tẹni báyà ti fẹ́ bẹ́tẹ̀ ẹ̀mọ̀, you will not be guilty once you call them to order. Ẹ ṣe èmi rò pé eléyìí tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá Ọmọlúkà yìí bá ní pé kí Yorùbá ẹ̀mọ̀ ó ti ṣẹlẹ̀ tán kó tó káwọn náà tó realize it. Ọmọlúkà is one of those people. Ọmọlúkà irú àwọn talk show ló jẹ́ kí mi wọ join media, mi ò dẹ̀ gan ló jẹ́ kí n join movement, mi ò dẹ̀ join movement gan náà until tọ́tọ́ attack ilé olóyè máa wọ pé mi ò lè dá sí olúkálùkù, we cannot, if you are Yorùbá tó bá ń rí injustice tó ń ṣẹlẹ̀ sí ilé bá wà wọ pé mi ní dá sí and then what's happening, and then the future of our country is destroyed, and then the future of my children being able to return back home, àwọn kan bí wọn sábà lè kọ́ ọmọ wálé torí kíni ọmọ mi kankan tó mọ́ ní bàbá mi ò sí, gbà tí mo sì fẹ́ kún lé bàbá àti ìyá mi súnlẹ̀ fún mi pé tó wàá lọ rí o, wàá bọ̀ rí o, wàá kẹ́rù wàá kọ́ ọmọ bàá lé o. Àwa dé àbúrò tán, ilé ò ṣe lọ tán, àwọn idiot tí wọ́n fẹ́ gba gbogbo lé bàbá, wọ́n fẹ́ ba lé bàbá jẹ́, àwa rí èèyàn kan oṣù tó ṣe gbọ́kànlé àbẹ́yàn méjì àbí mẹ́ta tó ń sọ pé we still have hope, ẹ̀wọ̀n ní ká má tẹ̀lé wọn, gbogbo tó bá gbà láwọn fi fún. Mo mọ̀ pé Ọlọ́run ti wà lẹ́yìn, ọ̀run ti wà lẹ́yìn pẹ̀lú àṣeyè láwọn sì ṣe lágbára Èdùmàrè. Ṣùgbọ́n ẹ̀yin media àmọ́ ọ̀rọ̀ yín ẹ máa look at investigate people. Ó tó mọ́rú èmi tẹ́ bá fẹ́ pè mí look anybody sórí show tó bá ti pé wọ́n ti ń yí òun padà sí kọ́tẹ́ mọ̀, ẹ tètè ná kíákíá kí gbogbo ayé lè mọ̀ so that irú ẹni bẹ́ẹ̀ tabalẹ̀ ti ń ṣí wọn lọ́wọ́ wọn ò ní lè jáde mọ́. Yes, àwọn kan wà tán ti ń kó ẹdígbẹ́jọ láàrin àwọn ọmọ Yorùbá tán ń kóra wọn jọ tán sọ pé bákan àbí bákan, àṣírí wọn ò dẹ̀ níbò, àwa ti ń rí àwọn kankan nú wọn. Mo wà lórí Yorùbá world media nígbà kan, mo dárúkọ ẹnìkan, mo ní èmi á tún dárúkọ ń sìn until tí máa yẹn bá tó lọ sórí Yorùbá world media tó lọ clarify kó bá lọ bá bàbá lẹ́yìn yẹn òun ṣàrẹ̀ mi bá bàbá kí tó yẹ sọ lé o, bọ̀ mò ń sọ ń sìn Mr. Johnson kí ni first name máa yìí Ọláoyè ó dáńpọ̀ Ọláoyè Johnson whatever ọmọ rẹ̀ Ayọ̀délé Johnson Mr. Ayọ̀délé Johnson tẹ́ bá ń gbọ́ mi, until you go back to your Yoruba world media wọ́n pè yín ọmọ borí owó sọ lọ́jọ́ yẹn pé àwọn fi challenge pé ok ẹ̀yin náà wá sọ tó ní kó clear, ẹ má bò mọ́lẹ̀, don't let us bo eléyìí mọ́lẹ̀. Personally, I believe this man, until he clears his name, is one of those that's leading another faction of the Yoruba movement, trying to cause us not to be united. Yes, I've said it. Until you clarify, if you come out on world media and clear yourself, if you come out on your other show and clear yourself, I'm not too shy or too shameful to come out openly and apologize. But this is what I've said. Ẹ ṣé gan ni sir, a dúpẹ́ lọ́wọ́ yín. Now, my vice chairman sir, kí ni nǹkan tí ẹ lè bá wa fi kún àlàyé tí secretary wa ṣe, torí a ti sọ pé àti ẹ̀ nílò 1 hour ní orí ètò, ṣùgbọ́n a ti mọ̀ pé tá bá ti dórí ètò bó ṣe máa ń rí leléyìí ó vice chairman àbí ẹni 40 minutes nígbà tá sọ̀rọ̀ lánàá. Ó dàbí ẹ̀ kó lè bá gbà náà ni kó lè bá gbà náà. So definitely. Mo ṣe schedule appointment mi fáwọn tí mo fẹ́ ṣe kékeré mo ní kó fún mi ní another half hour, so I know ó ní mo try láti update wọn. So ẹ ṣé. Lórí ọ̀rọ̀ Yẹtí Pín àti gbogbo àwọn àlàyé tó ṣe nínú fídíò yẹn, torí ó sọ ọ̀rọ̀ débi wípé òun àti Gbẹ̀du àti àwọn kan wọ́n ti kóra wọn jọ wípé ó tiẹ̀ blast gbogbo wa bẹni pé òun ló ń bọ̀ wá ni, wípé gbogbo wa especially àwa media ní ìkọ̀kọ̀ tá à ń ṣe orí social media, anybody tó bá ti come for Chief Sunday Igboho àti Bàbá Akíntóyè ìyẹn la dẹ̀ ń defend akọ̀ǹdà yìí, akọ̀wà meaningless, kò sí nǹkan kan, movement ò sí mọ́, nítorí ẹ̀ làwọn ṣe wá kóra wọn jọ. Nǹkan tí ó wá bá fún mi láàrin ìyẹn ni wípé ok ó ní Yorùbá nation ti kú, ẹ̀dẹ̀ lẹ́tún kóra yín jọ lórí Yorùbá nation, ṣé dandan ni nǹkan tẹ́ ló ti kú tẹ́ believe nínú ẹ̀, kí ló dé tẹ́ fẹ́ máa jẹ́ orúkọ nǹkan tí tó ti kú, kí ló dé tẹ́ fẹ́ máa wà pẹ̀lú wọn láti máa wà ní under
ṣé kí n sọ pé foundation Yorùbá nation yín already àti ilé foundation titi yín everybody every organization new organization àbí group tó bá form nílẹ̀ Yorùbá both home and abroad rí wípé wọ́n ti kọ́kọ́ wá gbé sábẹ́ Yorùbá nation tó bá tó stage kan wá yọ jáde wọ́n wá fẹ́ máa fi tackle Yorùbá nation láti sọ wípé Yorùbá nation ò sí mọ́ so that àwọn èèyàn wọ́n lè divert àwọn èèyàn nínú movement láti wá divert ẹ̀ sọ́dọ̀ wọn because wọ́n ti rí wípé ara tactics tí Dúpẹ́ Onítìrí tó lò nígbà tó bẹ̀rẹ̀ ìwèrè tiẹ̀ nìyẹn ṣé kò yé wa báyìí now òun náà tún wá lò and this same Yẹtí Queen tí à ń sọ nípa ẹ̀ nígbà tí mo ṣe àwọn findings ìkan lára àwọn ọmọ Onítìrí pọ́nbélé ni wọ́n pè é tó sọ wípé òun kúrò lẹ́yìn Dúpẹ́ bọ̀ pẹ̀lú àwọn àlàyé ọ̀rọ̀ tó sọ yìí wípé ó ń blásì Dúpẹ́ lórí show yẹn kò mí wípé kò sí pẹ̀lú Dúpẹ́ gbogbo wa la mọ̀ ká fẹ́ ẹran sẹ́nu ká máa wá ọmọ Yorùbá ni gbogbo wa náà gbogbo ẹ̀ géèmù ni náà o lè máa gbéyàn ṣépè kẹ́tijọ́ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé o máa ṣépè fún ìwọ má worry and all this thing and mo fẹ́ ká wà very very careful nínú movement yìí ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tó bá sọ wípé wọ́n kúrò lẹ́yìn Dúpẹ́ wọ́n fẹ́ wá darapọ̀ again wọn kì í fi tọkàntọkàn taratara dúró mọ́ nínú movement as a matter of fact ọ̀pọ̀lọpọ̀ wọn tí mo ti notice ibi ìṣubú movement ìṣubú bàbá Akíntóyè náà sì máa ń dúró sí láti lè sọ wípé ṣebí bàbá náà ṣe nǹkan kan so kì í ṣe wípé wọ́n really wá darapọ̀ fẹ́ wípé for the achievement of the movement a ní láti wà extremely careful pẹ̀lú wọn then fún òun láti máa sọ wípé movement ti kú àwọn ti dá group jọ kí everybody kan máa bọ̀ ń bẹ̀ láti because wọ́n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa góònà gbọ́ wọn gbọ́kàn ọ̀pọ̀lọpọ̀ ní òláròjinlẹ̀ ẹlòmíì bó ṣe gbọ́ yẹn lásán á ti máa wọ pé òótọ́ ni bóyá nítorí àti lọ ṣe rally nísìn no wonder tí wọ́n ṣe rally mọ́ kíní kan ọ̀pọ̀lọpọ̀ ti sọ ṣebí nítorí Tinubu ni wọ́n ti sọ pé Tinubu you see all these minor things tí kò nítumọ̀ òun lọ̀pọ̀lọpọ̀ á máa gbé sórí tá lọ máa believe pé òtítọ́ ni wọ́n sọ ó dẹ̀ pé ibẹ̀ yẹn àwọn Yorùbá nation gangan àwọn tún nìyẹn a tún ti bọ́ síta nísìn ẹ̀yìn èèyàn wa tẹ bá rántí gbà tó Onítìrí bẹ̀rẹ̀ tiẹ̀ mo pariwo síta ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n pariwo kódà Ọmọlúkà wà lára àwọn tí ó ṣe show fún mi ní ọdún náà lọ́hùn tó caption orí show ẹ̀ lọ́dún náà dára rádaràda no òun kọ́ ló lo dára rádaràda dára dagboru ni Ọmọlúkà pé show tó ṣe fún mi nítorí mo sọ wípé Onítìrí ò ní anything láti offer wa ẹ jẹ́ ká move on home based media bí èmejì sí mẹ́ta ni wọ́n kọ́ bọ́ síta tí wọ́n ṣe show fún mi tí wọ́n pè ní dára dagboru everybody wọ́n sọ wípé mi ni mò ń dàrú a tún ti wá sọ nísìnyí tí ẹ bá tún èmi ò sọ wípé mo hate Ọmọlúkà mo ti máa ń sọ láti ọ̀dọ̀ ti tèmi wípé èmi wà more loyal to the movement than individual the same mistake tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe ni wípé ká máa ní ìfẹ́ sí individual tájọ wà nínú movement ju movement itself òun lẹ ṣe títí dọ̀dọ̀ Onítìrí tẹ fi fún Onítìrí ní powerful power tó lò kì í ṣe pé ọpọlọ ẹ̀ àbí òun ló lágbára tó ṣe débẹ̀ yẹn ẹ̀yin tẹ́ lọ fún ní support tẹ́ dẹ̀yìn lẹ́yìn on time ẹ̀yin lẹ lọ ṣiṣẹ́ tó fún ní agbára tó tó yẹn mi ò dẹ̀ nífẹ̀ẹ́ kẹ́ tún repeat the same mistake because wọ́n wò yín wọ́n níka sí mistake wọ́n á máa bú yín wọ́n sọ wípé ẹ̀ mọ̀kọ́ tẹ́ ẹ̀ ṣe ẹ jẹ́ ká wí ta aṣaran fáṣaran ká sọ táṣaran fáṣaran so that oníkálukú wa lè sit tight movement is not a joke anybody tó bá wà ní movement regardless of your contribution tó bá rí pé ó ti débì kan ó ní trace mọ́ àbí movement ìrìnàjò yẹn kò convince ẹ mọ́ pé okay ó ń lọ lóòótọ́ you can still step aside láì dá wàhálà sílẹ̀ so that along the line tó bá tó rí pé ó ti wà okay wàá tún lè join padà ṣùgbọ́n tó bá ti wá gbógun ti movement tó wá lọ tó bá wá ṣe tán tójú ẹja tó tún wá padà wá báwo ló ṣe expect pé àwọn èèyàn máa ní loyalty yẹn àbí wọ́n á trust ẹ mọ́ pẹ̀lú nǹkan tó ti ṣe yẹn ẹjọ́ nítorí Ọlọ́run a ò bá Yẹtí Queen ìjà a ò sì bọ́ Ọmọlúkà jà a kàn fẹ́ wípé ẹ má jẹ́ ká fàyè gba faction mò ń tẹnu mọ́ ohun tí faction yẹn òun ni wọ́n máa fi ń bá gbogbo organization tí wọ́n gbé sílẹ̀ nílẹ̀ Yorùbá jẹ́ wo Afẹ́nifẹ́re lé ní wọ́n ti ń lọ sí bíi 4 different faction nítorí ẹ ti rí pé wọ́n ti break backbone wọn kò sí nǹkan tán rí sọmọ kò sí nǹkan kan lẹ́yìn kọ́ dẹ̀ máa dà lọ bí ọ̀wọ́ lọ ọ̀wọ́ bọ̀ kò sí nǹkan kan kò yé kò sí nǹkan tán rí ṣe mọ́ fúnlẹ̀ Yorùbá fáfáfá ẹ wo OPC nígbà tó kọ́kọ́ bẹ́ẹ̀ ni ìgbà tó OPC kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ wo bó ṣe wà powerful lẹ́ni ńkọ́ ọdẹ náà ń ṣe kiri ilẹ̀ náà ń jà fún kiri náà lọ fi wọ́n gba ilẹ̀ kiri tó ń ṣọdẹ kiri títì Àgbẹ̀kọ̀yà nígbà ayé Àgbẹ̀kọ̀yà wàá gbé Àgbẹ̀kọ̀yà ẹ̀rù ò ní báyìí ẹ̀rù á bà ẹ́ gan ni inú àwọn ọmọ Yorùbá gan dùn pé yes a ní àwọn bàbá tó tó bàbá tá a lè fi yan gan ṣùgbọ́n lónìí
wọ́n ti ba ayé Àgbẹ̀kọ̀yà jẹ́. Àgbẹ̀kọ̀yà náà ti ní faction oríṣiríṣi, Àwùkọ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So this is the reason why tó ṣàṣe ránṣọ mọ́ movement yìí wípé wọ́n ní láti dá faction sílẹ̀. Tí ẹ bá ti jẹ́ kí gbogbo wa fàyè sílẹ̀ kí wọ́n dá faction sílẹ̀, a jẹ́ pé yín fúnra lára yín lẹ́gbóúnjẹ alẹ́ yín fúnlógò jẹ o, torí nǹkan tó máa break everything nìyẹn. Ẹ má wàá jẹ́ ká gbà fún Yeti Queen. Yes, ó máa wá sórí show mi and I never knew wípé she's somebody like that. Mo wà highly disappointed in her. Mi wà highly disappointed nínú Gbẹ̀du because tipẹ́tipẹ́ ni Gbẹ̀du tí wọ́n ti ń àtàkì bàbá Akíntóyè àti Ṣu Sunday Adéyẹmọ. Mo ti ṣàlàyé lórí show mi wípé bẹ́ẹ̀mi àti Gbẹ̀du ṣe close tó ọ̀rọ̀ Ṣu Sunday Adéyẹmọ òun ni mo ṣe sá fún pátápátá. Torí bí ẹ ṣe ń wò mí ojú kan làdá mi ní tí bá bẹ́ẹ̀ ṣe máa bẹ́ẹ̀ ṣe wọ́n ní tí bá rí pé máa ní láti ṣojú méjì máa ya sún fún ẹ̀rín mi níṣe. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ gbogbo ibi tẹ́ ẹ bá ti rí Gbẹ̀du àti Yeti Queen ẹ yàgò fún wọn. Àti wípé gúrùpù tẹ́lẹ̀ lọ dálẹ̀ must you be a Yorùbá nation as well? Ṣé dandan ni ká jẹ́ Yorùbá nation ni? Ẹ yé ò ṣe wórúkọ mi fúnra yín ká rí iṣẹ́ tẹ́ fẹ́ ṣe tẹ́ bá pe ara yín lórúkọ mi tẹ́ dẹ̀ ṣe iṣẹ́ tẹ́ fẹ́ ṣe yẹn. Irú somebody like me gan máa gbé yín máa pariwo yín síta pé another organization kan tún wà o wọ́n ń ṣe bẹ́ẹ̀bẹ́. Instead tẹ́ fẹ́ káwọn èèyàn recognize group yín, you don't have to bring the movement Ysdm down. Tí bá sọ wípé Ysdm Yorùbá nation gangan nìyẹn, tó o bá rẹ́ anybody tó bá ń jẹ́ tó ń sọ̀rọ̀ fún ẹ kó o lè hate Ysdm má dá irú wọn lóhùn. Irú ẹni bẹ́ẹ̀ kò ṣe Yorùbá nation. Mi ìfẹ́ mọ irú ènìyàn tó jẹ́ ipò tó bá wùn kó mú. Ysdm gangan ni movement, the body of the movement. Kí là ń pè ní Yorùbá nation? Y means Yorùbá, S means self, D means determination, M means movement. Ysdm Yorùbá self-determination movement, the Yorùbá nation movement tí ìwà tẹ̀mí ń clamor fún. Fún oṣù tí wọ́n ní pé Ysdm kò kí ṣe ọ̀tá ẹ̀. Tó o bá ṣe Yorùbá nation, tó o bá tí ì bá Ysdm ṣe, o ò ṣe Yorùbá nation, o kàn ṣe láyé ara ẹni. Má jẹ́ kẹ́nibọ̀dì fi ẹrú gbó, and we are there. Ysdm àná ti yàtọ̀ sí tèmi. Iṣẹ́ lọ, tá bá sọ pé iṣẹ́ lọ kì í ṣe pé iṣẹ́ pé àbòsí. Yes, mo fi owó sọ̀yà fún yín ni wípé wọ́n ṣe iṣẹ́ gidigidi ṣẹlẹ̀ nínú movement Ysdm. Be part of it. Be part of the positive achievement and the movement and togetherness. Gbogbo wa á délẹ̀ lérí ìrìnàjò yẹn á rọrùn fún wa. My vice chairman, kí ni nǹkan tí ẹ rí sí àárín yẹn lórí ọ̀rọ̀ Yeti Queen àti kẹ́bẹ́ wa àwa mídíà? A ní láti ṣọṣe pẹ̀lú àwọn èèyàn tá máa gbé wa mí tẹ expect pé ní mídíà àkọ́kọ́ máa tó padà sọ pé wọ́n fẹ́ host Yeti Queen. Ẹ ṣé gan ni. Ẹ ṣé Yèyé Dára. Ọ̀pọ̀ nínú ọ̀rọ̀ náà ni ẹ ti ṣàlàyé, ṣùgbọ́n ní àfikún gẹ́gẹ́ bí our Secretary General náà ṣe sọ earlier, gbogbo ẹ̀ náà ni a ti yanjú because a ní ìpàdé pẹ̀lú Ọmọlúkà lánàá tá a jẹ sọ̀rọ̀ yẹn nítùbínùbí because agbẹ́jọ́ ẹnìkan dá Yorùbá ní àgbò òṣìkà ni àwọn ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ bá ṣe gbọ́rọ̀ yìí náà láti and he attended wọ́n sọ̀rọ̀ tó jẹ́ pé ó tó wá tanná sí gbogbo òkùnkùn tó wà nídìí ọ̀rọ̀ náà and àlàyé tó dẹ̀ ṣe ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì tí tó dẹ̀ yé wa tá a dẹ̀ nígbàgbọ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn it's like gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ara la mọ̀ àmọ́nú so it's like ẹni yẹn kàn mọ́mọ́ wá in different direction or in different agenda láti lo platform yẹn and to be able to say all those kind of a thing. And at this point, a ò ní ìdí gbogbo nǹkan báyìí. Gbogbo ẹ̀dá gbogbo Yorùbá tó bá jẹ́ pé tòótọ́ ló ń ja ìjàngbara fún Yorùbá. Wọ́n ní a máa ń pé gan ni à ń pé gọ̀. Faction getting this, that or from different angle. Níbo ló ti lead wá sí? Níbo ló ti lead wá sí? Ṣé ẹ wá ń jẹ́ kí nǹkan tá a gbé lọ́wọ́ kó tètè jà fún gbogbo wa? Ṣé ká fi ti ìyá onítìrí yìí ká fi ṣe àríkọ́ṣe nù? So ọ̀rọ̀ yẹn dẹ̀ tí wàá dàbí pé ègbìyàn ọ̀tẹ̀ ni bá ṣe ń pa kan nǹkan tó ń rú jáde and àgbàrá òjò dẹ̀ nínú wọlé onílé ni ò ní gbà fún gbogbo ọ̀nà tó bá dẹ̀ ń gbé Ọlọ́run máa alálẹ̀ wọ́n máa fojú gbogbo wọn hàn lọ́yọ̀ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀dá tó bá ti ń jáde ló bá ṣe pé ẹ má dá Ysdm lóhùn wọn ti kú o wọn ò ní nǹkan kan tó ń ṣe o. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kí ló dé tóun fi sọ bẹ́ẹ̀ tó bá kú àbí tó bá yẹ pé ó kù díẹ̀ káàtó kí ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé
kí ni nǹkan tí ipa tí wọ́n ń gbé láti jẹ́ pé kò ní rí bí wọ́n ṣe ń sọ. tó bá dẹ̀ ní Ysdm ká ní Ysdm ní Yorùbá nation náà, Yorùbá nation náà dẹ̀ ní Ysdm tó jẹ́ pé Yorùbá nation self-determination movement, àjọ ìjàǹgbara fún orílẹ̀-èdè Yorùbá, fún Yorùbá wa, fún gbogbo àwa Yorùbá wa. Kò ń ṣe èèyàn kan ní Ysdm, kò ń ṣe èèyàn mẹ́wàá, kò ń ṣe kékeré, fún gbogbo Yorùbá lágbàáyé ni. And it's a body and it's an umbrella body fún gbogbo wa tá a fi jọ jókòó, fún gbogbo wa fi ní ìmọ̀ kan, ìṣọ̀kan. Wọ́n ní àìrèpò ejò ló ń jẹ ọmọ ejò níyà. So gbogbo ẹ̀ náà lọ́sàn-án fi ní ká jókòó together ká jọ ṣe kó lè bá a rí bó ṣe pé kínní. Ọlọ́dẹ fún wa ṣe. Ysdm tí wọ́n mọ̀ ní ọdún kan, ọdún kejì, ọdún kẹta sẹ́yìn, ó yàtọ̀ sí ìta gbé dání tá à ń ṣe é sìn. And tí gbogbo wa dẹ̀ ṣe mọ̀. So we are doing everything. Organization oríṣiríṣi ló wà together tájọ ní kíní with a big, strong structure tí tá gbélẹ̀ tá dẹ̀ tún get improve ńbẹ̀ tí ìmọ̀ yìí ń lọ, tí everything yìí ń lọ láti fi jẹ́ pé ó wà more solidified in everything. And that is that's who we are. Kò ń ṣe organization kan, kò ń ṣe 10, kò ń ṣe 50, kò ń ṣe 20, kò ń ṣe 30, kò ń ṣe 50, kò ń ṣe 100 ní gbogbo àgbáyé títí mọ́ ilẹ̀ Yorùbá wa, homeland everywhere. Lájọ ní kájọ ṣe pé èèyàn kan wá fẹnu pa. Tó ní tẹ̀wọ̀n bá ti wá báyìí tí mo pé onítìrí mi ló tún jáde yẹn. Tó bá ti ń kóra wọn pọ̀ báyẹn, ẹ jẹ́ kọ́rọ̀ yé wa dáadáa. Kò ń ṣe pé bóyá a fẹ́ mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe pé kí ayékẹ́ni yẹn ó ti ń gbẹ̀yìn gbẹ̀bọ̀jẹ́ nìyẹn. So and a ní láti jẹ́ kí gbogbo wa mọ̀ igi yóò da àyọlé níná, ètò òun ò da. Ìjọ wa la fẹ́ ṣe oúnjẹ tó máa jiná. Ìjọ la fẹ́ ṣe epo yẹn. So ọ̀rọ̀ onítìrí ló dẹ̀ dàbí àgékù ejò náà ni. So a gbọ́dọ̀ fi gbogbo taratara túra lẹ̀ pẹ̀lú pé kínní. Ó láwọn tó ti gbè sí àárín wa tó jẹ́ pé kínní. Tí gbogbo wa ti ń jáde báyẹn, ẹ jẹ́ ká máa mọ̀, ká dẹ̀ máa fún wọn ní opportunity láti lo platform wa. Mo rọ gbogbo wa ní torí iṣẹ́ takuntakun ni gbogbo wa ń ṣe. Wọ́n ní kinní kan òṣìṣẹ́ òun jóni lẹ́ẹ̀mejì àbí pé kinní a tó ṣe bí òwe ẹ̀yìn ìyá wa àti bàbá wa. So gbogbo ẹ̀ náà ni ló yẹ ká mọ̀ pé nǹkan yìí ti ṣẹlẹ̀ rí o, kó tún má tún jẹ́ pé kinní o. Ó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ put hands together collectively. So àwọn nǹkan tí àwọn politician wa everything wa tó ń rí leléyìí tí wọ́n fi ń try ní different angle láti fi lè mọ̀ pé division ṣá máa wà, fraction máa wà, dókítà pín wọn jálajàla. That is the aim. Àwọn náà dẹ̀kẹ̀rẹ́ àti wá ń play àti wá ń èlò náà fẹ́ fún wa. Kí là ń jẹ tí ò tán? Orí ọ̀fẹ́ Ọlọ́run. Kí la mú wá, kí la fẹ́ mú lọ? Kán rí mi, kán ṣe pé Ọlọ́run ló gbéyàn sípò, Ọlọ́run ló ń ṣe gbogbo. Bàbá wa Professor Banji Akíntóyè dáfi national leader wa. Wọ́n máa right wọn hàn fún pé bóyá pé kí ní ká ní bàbá ẹ̀ wà ní age yẹn tó ìwà active. Ìyẹn tó bá tẹ̀ ní bàbá at that age. So gbogbo tá a bá ń sọ, tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa mọ̀ o. Ẹ jẹ́ ká máa mọ̀. Òun nìkan dẹ̀ kọ́ gbogbo àwọn professor tó jẹ́ pé kíní náà ní age wọn everything. Wọ́n blame bàbá yẹn pé kí ló ń waste time ara ẹ̀ fún pé kíní báyìí. But tí bàbá yé wọn, kí ni wọ́n ti sọ, kí ni wọ́n ti gbọ́, kí ni wọ́n ti bàbá wà well focused at his age. But gbogbo àwọn tó bá ti fi pé àwọn fẹ́ máa fa gbogbo nǹkan tá a gbé dání sẹ́yìn ni ilẹ̀ a máa dá ṣèdájọ́ fún wọn. That's all I can say. And fún àfikún gbogbo àwọn mídíà wa àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín fúnṣẹ́ rẹ̀ gbìrì tẹ̀ ń ṣe lọ́lọ́kanjọ̀kan ní diaspora ni o, tá a wà ní YouTube online ni o, gbogbo àwọn journalist wa o, àwọn broadcaster wa o, gbogbo ẹ̀ náà ara ẹ̀ náà ní ti bàbá Ọmọlúkà. He has been there doing a wonderful job. And nǹkan tó dẹ̀ sọ lánàá ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó mú a lot of ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó wà nílẹ̀. The man is innocent and everything, and he recognized everything, and we believe everything he said. A ní ìgbàgbọ́ nìkan tó ń sọ pé kíní kò wọ́n nígbà kéèyàn kankan kó wá fi opportunity ẹ̀tàn láti fi wá baṣẹ́ ọwọ́ wọn jẹ́. So àwọn náà dẹ̀ ti rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ pé kíní. So ìrẹ́pọ̀ ìṣepọ̀ gbogbo wa la fẹ́ lọ́wọ́ tá a wà. Ìjọba ti rí àwọn tó ti ń tan ẹ má jẹ́ ká fún wọn ní àǹfààní, ẹ má jẹ́ ká fún wọn ní platform tí mi lè máa dárúkọ gbogbo àwọn mídíà kíní wa.
ní Yorùbá World Media, every one of them tó wà nílé lóko bí tó ń ṣe akitiyan gbogbo iṣẹ́ tá à ń ṣe, ẹ jẹ́ ká ṣera wa ní mọ̀kàn. I recognize yín, ẹ ṣé gan. Ẹgbẹ́ tó bá máa tú wa, tó bá máa dà wá rú láàrin wa, Ọlọ́run á máa fojú àṣírí wọn hàn. So wọ́n tẹ̀ ní tọ́lọ́ bá ti sọ̀pẹ́ ọ̀tá ẹni pẹ́ ní kò lè pani mọ́. Ẹ ṣé. So nǹkan tó fẹ́ sọ nìyẹn. So a really dúpẹ́ lọ́wọ́ yín o fún gbogbo àǹfààní àti ìgbésẹ̀ tẹ́ ń gbé tẹ́ fi ń jẹ́ kí gbogbo ọ̀nà everything tí information tó fi ń jáde, and we need more of that. And bí ẹ ṣe sọ Ysdm ayé àtijọ́ lẹ̀ ń wò ti sin yìí à ń fojú mọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní o, and we are out there, we are making sure pé nǹkan ń lọ lọ́nà tó tọ́ tó yẹ. Condemn Ọmọlúkà o, àṣẹ pé bóyá pé kí ni ò bọ̀ tẹ̀ kán ṣe àtúnṣe. Àwọn náà dẹ̀ ti mọ̀, wọ́n ti ṣàtúnṣe, wọ́n ti mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ pé wọ́n lò wọ́n ní in that aspect láti fi lè jẹ́ pé kíní, which is ó lè happen to anybody, but still ara la mọ̀ àmọ́nú. So gbogbo àwọn èèyàn tó bá dẹ̀ ti ń ṣe báyìí àṣírí wọn máa tú lọ́yọ̀ kọ̀ọ̀kan báyìí. Ọ̀tá gbé dání ó tóbi ju any one of us lọ. Ìdùnnú wa dẹ̀ ní gbogbo gbàgbára tá à ń jà fún kádélé lè kọ́lọ̀ mú wa tó ṣe gbogbo ẹ̀ fún wa. Àwa náà gbìyànjú à ń ṣe gbogbo ẹ̀ ní àgbà kan rí, ṣùgbọ́n Ọlọ́run tó ti ń tọ́ wa ṣe, tó ti ń tọ́ wa sọ́nà. Ẹ wo gbogbo pressure tó wá láti lẹ́sìn tó ṣàn try ọ̀nà láti jẹ́ pé wọ́n dájú gbogbo ẹ̀rù. Gbogbo tí ń dàrú sí ló tún jẹ́ kí gbogbo nǹkan tún máa lọ dáadáa bá ṣe fẹ́ sí. So it's obvious. So tọ́lọ́ bá ti wà lẹ́yìn wa ká máa fi fara wa sẹ́yìn. So ẹ ṣé, mo dúpẹ́ fún gbogbo wa fún gbogbo nǹkan tá à ń ṣe. Odò àgbẹ̀ wa kò ní gbọ́dọ̀. God bless you, sir. Torí àsìkò wa, bá mi honourable secretary ní ìṣẹ́jú méjì, bá àwọn èèyàn wa sọ̀rọ̀ ní gbogbo nǹkan tí a ti ṣe lálàyé lẹ́kùnrẹ́rẹ́ àti àwọn nǹkan tẹ́ bá fẹ́ fi kún. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé Yorùbá nation no going back ni o. Ẹ jẹ́ ká dúró lórí òtítọ́. Ìwọ tí o bá mọ̀ wípé ò ń ṣe Yorùbá nation lótìtọ́ àti lódodo, má rò wípé a ò ní rí ìjì ò ní jà, ìjì máa jà láti test faith ẹ̀. Dúró síbẹ̀. Tó bá wà nílé ọkọ, àbọ́kọ àbíyàwó, at a time bó bá ṣe wù kó dùn tó láàrin yín, there will always be a period tó jẹ́ wípé ó máa ń lágbára gan ni. Ṣé wàá wá torí ìyẹn wàá sá lọ? No now. Business ẹ̀ ń kọ́, company ẹ̀ ń kọ́, and so on. Tí tá fi máa gba nǹkan tá fẹ́ gbà, we are not going back. Ẹ ṣé gan ni Bani. Ẹ ṣé, mo dúpẹ́ yìí dára fún àǹfààní tẹ́ fún alẹ́ kan sí. Mo sì kí gbogbo àwọn ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, bá ṣe àmọ́ màmá wa, ẹ ṣé gan tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo kí àwọn aṣíwájú wa, bàbá Akíntóyè, olóyè Sunday Igboho, àjíǹde ara ọmọ jẹ́ yín o. Lágbára Elédùmarè, yín náà lè máa mú wa délẹ̀ lé, ẹ ó ṣíwájú wa débẹ̀ lágbára Elédùmarè. Ohun tí mo kò fẹ́ sọ ní kúkúrú ni pé mo rọ gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá, pé ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àhesọ, ẹ má jẹ́ kí wọ́n ní ká Bíbélì ní ká wádìí ohun gbogbo dájú, ká dé ilé ti ṣe òdodo mú. Àwa ti mọ ọ̀nà òtítọ́ iná, a mọ ìmọ́lẹ̀, a ti rí ìmọ́lẹ̀ ilé. Ẹnìkan ṣo, àwọn aṣíwájú wa kan ṣo tá a mọ̀ tó ó máa mú ọmọ Yorùbá tí ó lead wa tí wọ́n ní tàn wá pa. Náà ni bàbá Akíntóyè àti olóyè Ìgbòho. Ibi tí wọ́n lọ làwa ń lọ. Ni mo sì rọ gbogbo ọmọ Yorùbá pé kẹ́ ẹ jẹ́ ká kọrí sí. So ìwọ tó bá ti jọ pé ọmọ Yorùbá nation ni ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ kí àwọn bàbá yìí lẹ́yìn, kán lè ṣe àṣeyege. Wọ́n ní tá bá jọ tọ̀ sójú kan, ihò ló máa ń hó. Ẹ jẹ́ kí ọmọ Yorùbá ká ṣera ní òṣùṣù ọ̀wọ̀. Mo wá lo àǹfààní láti sọ fún gbogbo àwọn ọ̀tá Yorùbá pé agbada wàhálà tẹ́gbẹ́ kan náà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, because àwa ò ní dákẹ́ títí tí a ó fi rẹ́yìn, àwa ò ní dákẹ́. Gbogbo ọ̀nà ẹ bá mọ̀ ẹ mọ̀ gbà, you will meet us along the way. We will go step by step with you in this, especially on the media, on the airwaves. A ò ní jẹ́ kẹ́sìn ni àṣírí yín ò dẹ̀ níbò. Tí n bá ti ra orúkọ yín, èmi ò mọ̀ dárúkọ yín sí gbogbo ayé ni, so that àtàwọn ọmọdọ́mọ yín wọ́n máa rí ìtàn yín lẹ̀ fún iṣẹ́ tẹ̀yìn yìí, fún iṣẹ́ bí yín ní pé kí àwọn èèyàn wa kó lè lọ. Ní àkótán, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa kábíyèsí Akíbí of Ìlọ́ra land. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo kí yín bàbá, iṣẹ́ lẹ ṣe. A kí yín. Thank you so much, sir. May the Lord be with you. Long live the king. Adé àpẹ lórí, bàtà àpẹ lẹ́sẹ̀, àṣà àpẹ lẹ́nu yín kàn ní kéṣe.
Thank you. Akim Ibrahim Adex only at Pastor Mo, mind your comment. I know this is Yeye Dara typing. Stop nonsense, okay. And you also continue, stop all this nonsense and face the struggle. Yoruba nation or many more people will leave. Ẹ jọ̀ọ́, ta ni ó ń jẹ́ Pastor Mo gan tó ń mi ìmèèyàn tó ń jẹ́ Pastor Mo ní orí platform. ẹni mi mọ kọ́mẹ̀ntì tí Pastor Mo yẹn ń kọ́mẹ̀ntì bọ̀ èèyàn Akim Ibrahim Ades ó ní èmi ni ó dà pé Akim Ibrahim Ades ó fẹ́ bá Dara jà ó ní I know is you Dara tọ̀ Ọlọ́run ṣeun. ọba Stephen Olúfẹ́mi Oyèníyì ni o ọba tó ní ò dárúkọ wọn tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ yín kábíyèsí ẹ ṣé. Okay. Akim Ibrahim Adexi, I know it's you, Dara. How? I am not Pastor Mo. Who is Pastor Mo? I don't know. Orúkọ tèmi ṣé ìwọ̀nba tẹ́ mọ̀ nípa Dara ẹ rí mi ní rí èèyàn tí mo máa ń bẹ̀rù ni. Tí mo bá máa kọ́mẹ̀ntì, fóònù mi ni mo máa fi kọ́mẹ̀ntì. Kí ló kàn mí? Mi ìjojú mi mele ìtòkòrò. Má sọ ti tèmi. Orúkọ mi ni mo máa fi kọ́mẹ̀ntì. Ta ni ẹ́ tí mo máa sọ pé èmi Dara láyé tálẹ́ni náà tí mo fẹ́ bá sọ̀rọ̀ tí máa lọ máa sásẹ́yìn fake ID má try ẹ̀ láíláí. Okay, only you trying to rule this struggle, stop all this your too no. Okay, ó ti wáyé mi media pẹ̀lú kọ́mẹ̀ntì tẹ́ni yẹn ń kọ ara àwa media ni ẹ̀wọ̀ ẹja máa ṣe ẹ̀kọ́ tá à ń ṣe lọ. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a kú àṣeyọrí program tèmi màmá mi Princess Adeokin ní ìṣẹ́jú kan ẹ bá wa round up ẹ bá wa kí àwọn èèyàn wa ẹ bá wa fi kún gbogbo program tá a ṣe ṣe. Ẹ ṣeun Yèyé Dara ẹ ṣeun yín bàbá mi o ẹ ṣeun ẹ kú wájú ẹ kú ètò àjọkú ètò náà a dúpẹ́ fọ́lọ́run pé ètò yìí wá sí ṣíṣe a dẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé àmọ́ ríra wa bá lágbára Ọlọ́run gbogbo ohun tá a sọ gbogbo ẹyọ ọmọ Yorùbá nílé lóko ẹ jẹ́ ká dìde ká mọ ẹ̀tọ́ wa ká mọ ojúṣe wa ká mọ ohun tó yẹ ká ṣe tí anything bá ṣẹlẹ̀ ká fohùn síta ká sọ̀rọ̀ ká dẹ̀ mọ̀ pé ìgbésẹ̀ báyìí tó tọ́ lórí tó yẹ ni ká máa gbé ká dẹ̀ má ṣe jàgídíjàgan o bàbá wa emeritus ti sọ pé àwọn ọmọ Yorùbá à ń ṣoní jàgídíjàgan létòlétò la máa ń ṣe nǹkan kó dẹ̀ máa rí bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ ni then lórí àwa tá dẹ̀ jẹ́ mídíà náà ní inú Yorùbá nation ẹ jẹ́ ká wà very careful gbogbo wa àmọ́nú ara wa àjọ manager àjọ ń bára wa ṣe ni but ká tún máa fi ọgbọ́n ká tún máa fi ṣe ẹni tó bá fẹ́ wá ṣe program lórí show ẹ̀yin náà mọ̀ ẹ̀ tí kọ́kọ́ bára yín sọ̀rọ̀ tó bá dẹ̀ wá di pé ẹ wá gbé sórí show tó ó wá di pé fẹ́ máa yí òun padà ẹ mọ̀ bẹ́ ṣe máa cut ẹ̀ off immediately so gbogbo aráyá lè mọ̀ wípé ẹ bá follow ẹ sí nínú gbogbo nǹkan tó ń sọ mo dẹ̀ dúpẹ́ lórí àwọn bàbá wa fún gbogbo ìmọ̀ràn àti gbogbo ohun tó bá wa sọ ní èní then mo tún wá fẹ́ fi ọ̀rọ̀ kan kún wípé Ysdm is a movement it's not for one body bàbá wa Akíntóyè is the head we have our directors we have our vice president we have our secretary so gbogbo àwọn tó ń yẹnu pé bàbá wa Akíntóyè wọ́n ti dàgbà jù ṣé fi pé bàbá wa Akíntóyè nìkan náà dá dúró ni there are so many people behind him supporting him in fact for him being at this age still very vibrant still very eloquent we should give ká gbé fún bàbá ni but tó bá wá fojú wò pé bàbá wa Akíntóyè ti slow jù who told them that so many things that happen jẹ́ pé àwọn èèyàn kàǹkà àwọn ọlọ́gbọ́n àwọn olóye náà pọ̀ tó wà behind bàbá wa Akíntóyè so when we are talking pé à ń sọ̀rọ̀ Ysdm Yoruba nation is not just about a person it's about so many people bàbá wa Akíntóyè gan sọ wọ́n this is a movement of millions of people all over the world so they should caution what they say tó bá ṣe báwọn ṣe fẹ́ ṣe then they should go and make their own organization kọ́ dẹ̀ pé lórúkọ ara wọn kọ́ mọ̀ pé wọ́n dá dúró gbogbo ẹ̀ náà mọ̀ pé gbogbo àjọ ń lébì kan náà ni tó bá dẹ̀ bọ́ sí fine but kọ́ má fi wá fi ẹ̀rẹ̀ kọ́ fi wá yí ohun tí àwọn Ysdm ń ṣe so ìyànjú ti máa gba everybody ní àwa media anybody tó bá ti ń talk down on Yoruba nation ẹ jẹ́ ká bá ṣe máa put wọn right ká dẹ̀ máa gbà wọ́n láàyè and according to what is on ground #no faction we don't want faction in Yoruba nation we don't want faction in Yoruba Ysdm everybody should go and we should be in one accord ká jẹ́ wà pẹ̀lú one unity and oneness ẹ ṣeun gan ni. God bless you ma.
tó bá wá olórí oko bámbam vice chairman ní ìṣẹ́jú kan sà ẹ bá wa round ẹ̀ up kẹ́dẹ̀ bá wa kí àwọn èèyàn wa. ẹ ṣe mo kí gbogbo wa fún ìpàdé fún ètò kàṣe lẹ́yìn a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún gbogbo ọwọ́ sí gbogbo contribution tí ẹ̀ ń bá wa dá sí tẹ̀lé gbọ́ tẹ̀lé tí ń fi gbogbo àwọn nǹkan tí ó ti yẹ tó wa létí tẹ̀ fi mọ̀ wá tó a dúpẹ́ lọ́wọ́ yín lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin ní gbogbo ilẹ̀ Yorùbá a dúpẹ́ lọ́wọ́ gbàwọn bàbá wa a dúpẹ́ lọ́wọ́ gbàwọn ìyá wa a dúpẹ́ lórí gbogbo ẹ̀yin journalist gbogbo ẹ̀yin media presenter broadcaster tí ò bá ṣẹ́yìn nǹkan tá a gbé dání yìí kò ń ṣe bó ṣe wà yìí ló máa wà ó àmọ́ iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe lẹ́ẹ̀kan ṣe àmọ̀rírì yìí a dúpẹ́ lọ́wọ́ yín ẹ jẹ́ ká wà positive minded ẹ má jẹ́ kí á dẹ̀jà àti ká try láti ká gbìyànjú láti máa tún máa wo àwọn ìpasẹ̀ tí ìgbésẹ̀ tó máa tún jẹ́ nǹkan ìfàsẹ́yìn fún wa bó bá ṣe ń ṣe a mọ̀ pé Elédùmarè á fi gbogbo iṣẹ́ náà á fi yìn wá á dẹ̀ pé adélé láìpẹ́ ní gbogbo kọ̀ọ̀ta ní ìgbàgbọ́ fún ẹ ṣé mo dúpẹ́ mo kí bàbá wa náà mo bá ń jà kí pé Ọlọ́run àtúbọ̀ máa fún wọn ní ara dídá àti ẹ̀mí gbogbo Ọlọ́run alẹ́ rẹ̀ lẹ́kẹ̀ ni wọ́n gùn fún wa dúpẹ́ lọ́wọ́ gbogbo wa dúpẹ́ lọ́wọ́ CSI olóyè tó jáde ẹ̀mú dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba organization tá come together tá ìbẹ̀yìn try láti jẹ́ kí gbogbo nǹkan tó fẹ́ bó ṣe yẹ kó jẹ́ gbogbo àwọn coordinators everywhere all over the world àníṣe lásán bó ṣe rí nìyẹn bọ̀tẹ́ láìpẹ́ inú gbogbo àmà ìdùkálẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo olóòtú Yédára thank you so much. ẹ̀yin olólùfẹ́ wa ó wù mí ká jẹran pẹ́ lẹ́nu o gbọ́ òfòànà fún òní ò jẹ́ kódà bá ṣe plan between 40 minutes to 1 hour gẹ́gẹ́ bí vice chairman àti secretary ṣe sọ but here we are almost 2 hours ibi tá a máa fàdágbé ètò tèmi rọ̀ sí ni ẹ tún máa get ready fún another àkọ́tún ètò tó tún máa gbóná fẹlifẹli ní ọjọ́ Thursday ikú ò ní pa yín ikú ò ní pa wá a tún gbé another bàbá wa bọ̀ again nínú ìrìn àjò yìí náà ni o bẹ́ẹ̀ ni ẹ ṣeun gan ni kẹ́ tó wá máa lọ ẹ bá wa subscribe sí orí Ysdm Global TV torí tó bá ti tó sáà kan tá a bá ti ń stream lórí Ysdm Global TV mi máa stream ní orí Yèyé Dára Kowé TV láti lè torí mo fẹ́ kí everybody kí afẹ́kẹ́ wá sí Ysdm Global TV ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ tó máa lọ ẹ bá wa subscribe síbẹ̀ ó ṣe pàtàkì ẹ dẹ̀ bá wa pín síta káàkiri sínú gbogbo group God bless you all àkúṣẹ. Ètò kù di ìjọ Thursday ó dàárọ̀ o bye. Ó dàárọ̀ o ó dàárọ̀ sà ó dàárọ̀ màá o.